Adésíyè o alànà kan yẹ o alànà kan yẹ o ọlọ́mọ ìwọ la kókun ọ̀là lé lọ́wọ́ o ọ̀rọ̀ àlàmú ọmọlánìhún ni mo fi sùn ọ́ lónìí òun àti àjọkẹ́ ọmọ tèmi ọ̀rọ̀ àwọn méjèèjì ti di ojú ọ̀ràn àtọ́jú ọjọ́ tán bá fojú kanra wọn báyìí lẹ́wọ̀ ojú bàjẹ́ àlàmú ọmọlánìhún ọ̀rọ̀ wo àtàjọkẹ́ ó ti di ọ̀sán àtòru tí wọ́n gbọ́dọ̀ rìnnà pàdé àlàmú ọmọlánìhún ọ̀ọ́tí ẹ̀ gbọ́dọ̀ rántí mọ́ rárá pọ̀ ọmọ àjọkẹ́ ọmọ mi ń bì kankan bí yọmọ sí ọ bí àlá yọmọ sí ọ bí oorun ni bó o bá ṣèṣì fojú kan àjọkẹ́ báyìí ọmọ rántí ibi tó ti mọ ọ̀nì rántí ó di gbére ṣòkòtò wèrè tó ń tolúwo tùfẹ́ ìtẹ́jùgbọ̀nà ewé ayé wí ẹgbọ̀rún sì ti gbà tọ́ra wíyárè kò ní wí tiẹ̀ kọ́mọ̀sẹ̀ ó rí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀. orí tó bá máa dáadé ní inú agogo dẹ̀ ló ti wá. ọrùn méjì gba ilẹ̀ kẹ́húnkọ́ inú agogo dẹ̀ ló ti wá. ọ̀rọ̀ mi jọ bí òwe òwe ní àfihàn mọ́lé lóṣù ìgà pàmbẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́ o ọ̀rọ̀ mi jọ bí òwe àkàrà oṣù jọ̀hún ló ṣẹ̀rẹ̀ ẹ̀kọ́ gbígbóná kámúyàn kan káyédáyàn kan lára tọ́ba láṣẹ. sọrí nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ò jẹ́ kí n ṣe lẹ́rọ̀ òun ni mo fẹ́ ṣe níbi tí mo wà yìí. àjàgbé sórí ìwà burú. èwo àjàdí èwo wọ́n mi bó bá kọjá bí ọdẹ dùn àdá yìí wọ́n fi gé orí rẹ̀ sọnù ni. dákun àjàgbé wíjì bó ṣe tóbi tó. àjàgbé ẹgbà mi o ẹgbà mi o yéé àjàgbé ìta mi o àjàgbé ò ti dákun. ohun rẹ̀ ni mò ń gbọ́ kò ní tó dákun bí àná. sí kankan èmi náà sí kíkẹ́ ṣe kankan ọ̀sẹ̀ kí ni. sẹ́mi ẹ̀yọ́ ẹ máa mọ̀ wá. ayé o. ìtọ́ni ọ̀yọ́ wẹ́rì. kí ló ṣe.
omi bàbá ń lò pọ̀. irọ́ ni ṣe kan. ọ̀sẹ̀ kí ni wo dídí ọmọ balógun rí o tún fẹ́ mọ bàlújẹ́ máa lérí ọ̀rọ̀ yóò di iwájú kábíyèsí ẹ jẹ́ ká lọ. ọ ní sálọ pẹ̀lẹ́ ìṣó báyìí ọ di iwájú kábíyèsí ọ di iwájú kábíyèsí. kábíyèsí ẹ dákun ẹ forí jì mí. àṣìṣe ńlá gbà ló jẹ ẹsẹ wọlá pé ìjù kan náà lọ lọ́wọ́ bàbá mi àti ìyá mi ẹ forí jì mí ẹ dákun àṣìṣe ńlá. gbẹnu sọ̀hún ní rádaràda ìwọ odidi ọmọ balógun ìlú ló ń fipá bóbìnrin lò nílùú yìí kí ni bàbá rẹ náwó sí tọwọ́ bàbá rẹ ò tó oníranù. kábíyèsí òṣìṣẹ́ kò sáì ṣe o òfin tá a bá ṣe nítorí ẹrú kò lè dórí ọmọ ká yí padà o. bẹ́ẹ̀ni gbogbo alámọ̀ pé ìwàkiwà ni ìwà ìfipábóbìnrin lò pọ̀ bọ́mọdé bá wá sun míkímí síbi tí ọ̀tọ̀ ewékewé ewé èsì láì nù ń dì í ọ̀lọ́ o. tí ìbá sọlá bàbá rẹ látàná tó ti dáràn yìí ló yẹ ti sọ báwọn ìwúrò kò tí ọwọ́ nu gbọ́rọ̀ àwítàwí ó lóun ojú kan lọ́wọ́ bàbá òun bàbá ẹ̀rọ ọmọ òfin ẹnu wọn gbọ́rọ̀ kẹ́sẹ̀ ń tó tọ́ fún ó bá ṣe é ṣe tó fa ní nǹkan ọmọkùnrin rẹ̀ kó mọ lọ díẹ̀ díẹ̀ inú gbọ́bẹ̀ lọ́hùn. kábíyèsí ẹ̀yin olóyè ẹ dákun sọmọ lélẹ̀ tí mò ń wò yìí ọmọ lásán lélẹ̀ kejì ajá ọ̀n bójú bàbá rẹ̀ jẹ́ ni ó fẹ́ sọdọ̀ lábùkù láàrin ìlú ẹ dákun ẹ̀yin olóró èkìrẹ̀ ń dúró ṣe ẹ̀sìn wọgbó kọ́mọ lọ́ba gbó lọ. ẹ yáwó ẹ mú gbólóòrò lọ kó lè fojú ara rẹ̀ rí mọ̀mọ́ ńlọ ẹ ti kíá. àṣẹ lọ́ba apá ọba kan kì í dábàá nílẹ̀ Yorùbá wa ó ti rí bẹ́ẹ̀. ẹ ti wọgbó. aláṣẹ lọ́nà àbá alábàlọ́rẹ̀. igbó oró yìí o igbó kù ni o bòde gbòòrò kọ́gbọ́n o. igbó oró yìí igbó kù ni o bòde gbòòrò kọ́gbọ́n o. ó ṣe òǹkàn làgbé ń ké. làlùkò fọhùn. ó dídẹrẹ nìkan ní kéṣì ẹ ní mẹ́ha mẹ́ha. ẹni tó bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí. dandan ni kó jù ẹ́ rí tẹ́nìkan ò rí. àṣẹ ti wá látọ̀dọ̀ kábíyèsí aláṣẹ kejì. wọ́n gbó lọ kọ́ ọ lọ lulẹ̀. ẹ tì í. ó dábàá ẹ̀yin awo ẹ̀sùn. ẹni ọmọ ṣe ọlọ́sìn. wọ́n ní mọ̀ sí. ayé anamọ́náyé aṣàgbàlagbà. àfìgbà kan padà dájọ́ ọmọ balógun náà wọ́n sì mọ̀ pé kò jẹyọ kan lọ lọ́wọ́ bàbá rẹ̀ ọ̀rọ̀ náà ó lé pọ̀ ó lé. ṣé bí wọ́n ṣe dájọ́ rẹ̀ ò dáa ni. èmi ò pé nǹkan tó ṣe dáa àmọ́ ó tiẹ̀ wáyẹ kán wò ọmọ bàbá rẹ̀ pé kò jẹyọ kan náà lọ lọ́wọ́ bàbá rẹ̀ rárá bí ọmọ ló pa mí o. èyí ti rí tí wọn ò fi wí ọmọ mọ́mọ́ wọn létí nígbà wọn mà pé yọkan lò. wo ìyá Afáfúnkẹ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ má dà sí ti ń bẹ̀ ńlẹ̀ kò kàn ọ́ o lọ́wọ́ à ń jẹ́ mi. bí ọmọ ló pa mí ẹ jẹ́ ń ṣe àwọn oúnjẹ yìí. kọ́ọ̀rì kókò àtọ̀gẹ̀dẹ̀ ọbẹ̀ agbóró kóhun. Adéníyì. ìyá ọba. Adétúnjí. bónílẹ̀kẹ̀ mi ṣe kiri wá lónìí ń bá rí àwọn ìlẹ̀kẹ̀ yìí mo rí ń pé wọ́n rẹwà ń bá ní kí n bẹ̀ yẹn ó yá Adéníyì ìwọ gba tiẹ̀ Adétúnjí ìwọ gba tiẹ̀ bẹ́ẹ̀ bá ń lo òde ẹ dákun ẹ kó sọ́run kan mọ́ ẹ pé ọmọ ọba nìyí ká ẹ yan nínú ìlú kan náà pé ẹ wọ ọba ń bẹ lára yín ó yá. ẹ wò kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ làálà. kẹ́ni. bẹ́ẹ̀ ni mo sọ fún yín. kẹ́ni. ìtẹ̀ ẹ̀sẹ̀ kù díẹ̀ káàtó ẹ ní ẹrú lẹ̀kẹ̀ yín ẹ bá wà ra lẹ̀kẹ̀. mélòó ẹ kó Fẹ́mi ẹ wá kó lẹ̀kẹ̀ mẹ́fà Fẹ́mi ẹ kó márùn fàdé tó jí ẹ mọ̀ pé ẹ pè dáadáa ó yẹ kẹ́yìn náà ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi wò ó kọ̀yẹ́kọ́jẹ́ pé lẹ̀kẹ̀ mẹ́fà lẹ́ kó Fẹ́mi ẹ kó márùn fún tó jí. kíni dákun inú mi dùn kó sọ pé mo kó márùn fún àbúrò rẹ mo kó mẹ́fà fún ẹ̀gbọ́n dákun òun kọ́ rè ṣé ẹyọkan o ti fi ju tàbúrò rẹ lọ. mélòó ni ọrùn rẹ kápẹ́ o ti ẹ̀kọ́ lẹ́kẹ̀ẹ́ sọ́rùn òsì ni máa wọ̀
ṣé bọ́ sí ìyá mi ti ẹ̀ bùkún wọ́n ní láàrin kó o búre èmi èso ọmọ ilé ọlọ́fà ṣùgbọ́n wọ́n ní láàrin kó o búre. gbẹ́dúgbẹ́ nu rẹ sọ̀hún. ẹ̀gbọ́n mi ṣé bí wọ́n ti fi ẹyọ kan lé sí tiyín ju tèmi lọ. ìgbẹ́nu ṣe dà sọ́hún sọ ọlọ́run lẹ̀kẹ̀ ni ìwọ kan sọ fún mi pé tí ọba kó lẹ̀kẹ̀ sọ́run ọrùn ò ní wọ̀. gbẹ́dúgbẹ́ nu rẹ dákẹ́ bẹ́ẹ̀ kí ni sí ọgàn náà ó sì jòyè wọ̀n bí kí wọ́n ń bì yàrá. ètò wa fẹ́ràn lẹ̀kẹ̀ fún gbogbo ètò tọ̀nà tó tọ̀nà ilẹ̀ kó lè lọ́wọ́ ẹ mọ tó ṣẹlẹ̀ tẹ bá fẹ́ kí n gbà bẹ́ẹ̀ tẹ fẹ́ kí n gbà bẹ́ẹ̀. kíni. ìyá mi ẹ jẹ́ wọ́n mú èyí tó bá ti wù wọ́n. mo dà lóhùn mo sì ní tiẹ̀ ọ̀nà ọwọ́ tọ̀ wá bí ọwọ́ bí ọ̀nà ọwọ́ tọ̀ wá bí òkú tí ojú ìgbà sọ tọ́nàtà tó ti sinlẹ̀ lórí n bá ilé lu ẹ̀ǹkulé owó gbégbájú fún ojú rẹ̀ ojú ọbọ̀ lọ́mọ yẹn ńlẹ̀ lójú kòkòrò àgbàyà lásán. mẹ́ta ló yẹ kẹ́ ẹ kó fún mi lọ bá kàn. ìgbà tó bá kàn nínú èmi ló kàn ní ẹgbẹ́ kìnìún wa ó bára rẹ̀ dànù sọ̀n kókó bọ́sẹ̀gbẹ́ kan kọ́kọ́ mi. ẹ ṣe ìyá mi jà ẹ ṣe ìyá mi ẹ mú tọ́ kó sọ́run. ìrẹ̀kẹ́ rẹ̀ ìyá mi ó rẹwà pọ̀ ó rẹwà pọ̀. iná ọmọ kì í máa dọ̀bálẹ̀ fún káàkiri tí wọ́n máa sọ pé Adétúnjì ọmọ ọba sẹ́mi èso ọmọ ọba ni. dẹ́kun ọkọ mi ìwọ lọmọ ọba ìwọ náà ọmọ ọba ní ọlọ́run ọba. ẹ ṣe ìyá mi ẹgbẹ́ mi rẹ jẹ́ ẹ ṣe ìyá mi. Ṣáàkì ayé rẹ̀ ò ní bàjẹ́ torí tí bá ti ń rí ọ lójoojúmọ́ báyìí inú mi máa ń dùn ó sì ní dáàmú mo ronú ọmọ agbé mi jáde ní. èló ni gbogbo ẹmu tá a ti mú ibà láti òwúrọ̀. gbogbo ẹmu tẹ́ ẹ ti mú látòwúrọ̀ àrẹ̀mọ ti sanwó rẹ̀. ẹ̀yin ẹ dẹ́kun ìyẹlẹ́mu àní ṣubú dànù tá a bá ta ìṣe làátọ̀ ẹ dẹ́kun ìwónú àwọn àrẹ̀mọ. ọ̀rẹ́ mi awo èwo ni ò lè sanwó nù àwọn méjèèjì. ò béèrè tọ́ ọmọ ẹ dákun o wọ́n ní àrẹ̀mọ ti sanwó ẹ má tẹ́rù àgbàrú náà ní ìrù àbíkú ni mo sọ fún yín èmi náà làrẹ̀mọ gbogbo ohun tá a bá mú ń bì mo ti kásẹ̀ rẹ̀ ńlẹ̀ bó ti sanwó gbogbo. ẹ wà ṣe o ẹ ṣe o. bẹ́ẹ̀ ni torí bẹ́ẹ̀ ṣe ń wò mí àrẹ̀mọ ni mí tẹ́mẹ̀ bá dórí àpèrè bàbá mi tí n bá jọba tán tí n bá lo dáúlà mi ká pé ọba wàjà wọ́n sọ pé ọba wàjà o ṣe rí àkọ́bí mi lárẹ̀mọ òun náà ni yóò tó padà jọba tọ́bọ̀ wá jẹ tiẹ̀ tán ìwọ lè wá padà wá. ẹ̀gbọ́n mi kí lèmi gangan. ṣé wọ ọmọ ọba náà ni ọ ṣùgbọ́n lọ́ọ̀tò àsìkò rí ètò sáàkì sẹ́rí ọ̀rọ̀ tó sọ nísìn tí ifá bá so bẹ́ẹ̀ àbùsẹ́ ti bùsẹ́. mo rò pé wọ́n ṣépè fún téèyàn jóná tán bíi gúgúrú tí wọ́n mọ̀ tánú pa. sáàkì o. ẹyẹ yẹn mi ifá ọ̀sẹ̀ lè sọ bẹ́ẹ̀ nítorí pé ẹ̀gbọ́n mi ti san gbogbo owó ẹmu tí a mú láàrin. ìyẹlẹ́mu gbogbo ẹmu tẹ́ ẹ ní pátápátá àti gbogbo ẹ̀rẹ̀gbẹ́ yín a mú ẹmu ní àti àsìkò tá a wà dalẹ́ ni ẹ lọ gbé ogun ẹ̀ wá. kí n lọ kó ẹmu wá àti gbogbo ẹran ọ̀gbẹ́ tó wà nílé gbogbo ẹ̀ pátápátá ẹ kó wá. ẹ̀yin èèyàn mò ń bọ̀. ọba tọ́ba wa rí bẹ́ẹ̀. ìdájọ́ mi rè pé ìwọ máa jọba kẹ́gbọ́n rẹ máa jọba lọ́la. àbíkò ni ẹ̀yin ọ̀rẹ́ rẹ bẹ́ẹ̀ ni wípé kábíyèsí sáàkì láti yàwó rẹ̀ jẹ́ ká lò láti yàwó rẹ̀ jẹ́ ká lò. sáàkì ló pè mí ó ṣe pè mí kàfàyà ìwọ pè mí kàfàyà. tó kàfàyà. wọ́n na wèrè o tó jẹ ni. ọba yàtọ̀ sọ́ba. ẹgbẹ́ ní òsì nílọ lóró wo jẹ́ sọ fún ọ ipò àgbàlá àbágbà ẹgbẹ́ lèmi ṣe. sáàkì o kàkí ṣe sáàkì kàfàyà ni. olùkọ́ ni. ègùn lòún tẹ ègùn ni. ẹ̀kọ́ balẹ̀ ẹ̀kọ́ sí ẹ̀kọ́ balẹ̀. bàbá ẹ kú àtẹ̀mọ́ra àmọ́ o ṣé irú yín ló yẹ kán ṣe irú nǹkan báyìí fún ẹ̀yin tó gẹ́ pé gbogbo ogun tẹ̀ ń jà nínú ìlú yìí àjàyè ni bógun kan bá tún yọjú lọ́la ẹ̀yin náà ni kábíyèsí ó rán ni sí ṣé irú ọmọ yín ló wá yẹ kán tì sí gbó. àwòlé
ń baálé mi. ṣé o rẹ́sùn tí ó fi ń kàn mí. baálé mi kì í ṣẹ̀bi wọn ohun tó dé olóníwá rí wọn. bàbá rọrùn ni kálẹ̀mí obìnrin gan ilé gbà kálẹ̀mí mo nídàájà agbára tí a bá ní ní ń ti pa ògbólú wọn. bàbá ẹ dákun ẹ má bínú àwọn ètò ẹ̀ ń wò yìí mọ̀jẹ̀sí ni án àti wípé inú ìlú yìí ewu ẹlẹ́ ni wọn ni ò mọ iye ọdẹ ajogún ẹ̀wọ̀n ò mọ iye agbádá ni ẹ dákun ẹ sẹ́mẹ̀dọ̀ ẹ má bínú ẹ dákun ẹ ní dààmú. ẹni tó bá lóun ó pò dídì ìlú yóò pààràn rẹ̀ mọ́. ẹ̀yin ọmọdé wọn yẹn máa lọ lé. ẹ kú láàrin ìgbà tẹ ẹ tẹ ó sọ fún sọ. ẹ kó dàgbò kí ẹ dánú ọmọ ṣe bínú àgbà tí ó bínú lọmọ rẹ ń pọ̀ ọmọ pé ọyọ bínú títí ó wọlé sílé rẹ ọbọlùfọ bínú. ọ̀fẹ́ o bàbá wa lógun ọ̀fẹ́ mo mọ̀ lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ sọ. láti ìgbà tí tá a ti wà lọ́dọ̀ yín lẹ́ ń ṣe dáadáa sí a ẹ mú abí ọmọ ni ó ṣe wá jẹ́ pé ọmọ yín kan ṣoṣo tẹ́ ẹ bí náà ní kan taari ẹ̀ bọ́gbó ẹ̀ sì ṣe nǹkan kan. bẹ́ẹ̀ ni olúwa mi ẹ jẹ́ ká dáná ogun yá wọn kán lè mọ ìyàtọ̀ tó wà láàrin gùdùgùdù àtẹ̀sùrú. bẹ́ẹ̀ ni olúwa mi ewúrẹ́ lé wọn ọmọ yìí ọdẹ. ẹ jẹ́ ká wọnú gbòòrò kán lè mọ irú èèyàn tẹ́ jẹ́. bàbá ó dùn á ó bọ́ sí alákínyẹmí ara bó ṣe wọnú ẹ̀dọ̀ ló wọnú òróòró ẹ wá mọ tó dùn èmi jù bàbá wọn máa fi ń bú wa nínú ìlú. ẹ̀yin ẹ̀sọ́ lógun ọ̀fẹ́ o. ojúṣẹ̀ṣe àti ìṣẹ̀dálẹ̀ ìlú yìí ni mo tẹ̀lé ó ti ń bẹ ní àtètèkọ́ṣe ibẹ̀ tó jẹ́nikẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ sójú ìdájọ́ abẹ́ ó bẹ ṣé wọ́n wá pé ọmọ mi tí wọ́n pa wọ́n fẹ́ òdùn nínú ṣùgbọ́n ó dá lójú pé ọlọ́tí ẹ̀ lọ́ta òun náà ni wọ́n ilẹ̀ ẹ̀gúsí. sí ọ̀rọ̀ tó fẹ́ bá mi sọ ló ṣe pàtàkì tóun tó o wá títorí rẹ̀ tó bíbòjò tó ń bọ̀ tó lè dúró kójú ọ̀dà. ẹ wo ẹ fọ̀rọ̀ òjò lẹ̀ kọ̀sẹ̀ tí ọmọ pàṣípò òjò la wà tó ti yé yín òjò òsì lè dí mi lọ́wọ́ torí tí n bá wojú òjò ìtì ń dùn mí lẹ́mìí kò gbọ́dọ̀ parẹ́ mọ́ mi nínú tó ti yé yín ìránṣẹ́ kan lòjò ìránṣẹ́ kan lẹ́yìn ìránṣẹ́ kan lèmi náà ìránṣẹ́ kan ò ní dín ìránṣẹ́ kan lọ́wọ́ ìyá ọba ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ẹ dákun tí bàbá wa bá kú ká pé bàbá. wọn pé kábíyèsí kú wọn á ní bí kábíyèsí bá wájà. tí kábíyèsí bá wájà ká pé kábíyèsí lọ bí àgbáre wọn wájà ebi ta ni ọba kan. kí ló dé tó fẹ́ joyè àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ibi wọ̀ làrẹ̀ mọ́ ibi wọ̀ làkọ́bí. dákun ọkọ mi kà á sí nǹkan bí. nǹkan wà mẹ́wàá wà èmi àti Adétúnjí àbúrò mi tá a bá jọ jáde kápá lóde fàájì adébì kan ṣe fàájì èmi náà sálẹ̀gbìn èmi náà lọ sí yẹn wọ́n máa fojú ọba wò ṣùgbọ́n wọn ègbé e fún mi Adétúnjí wọ́n máa gbé e fún wọ́n máa pé kábíyèsí Adétúnjí o kábíyèsí o èmi gángan tí mo jẹ́ gbọ́n rẹ̀ èmi ń wò tó sanwó fàájì o tí wọ́n náwó. Adéníyì wọ́n máa pọ́n lé. Adéníyì bó o ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ ọ̀hún o ti gbé ẹ̀mí mi sókè ṣùgbọ́n nígbà tó wá ní ọ̀nà náà fún mi ọkàn mi wá balẹ̀ dákun sọ ara rẹ̀ sọ ọmọ orúkọ rẹ̀ ni Adéníyì Àrẹ̀mọ dákun bó o ṣe ń jẹ́ Adéníyì sọ ọmọ yín pé ọlá rẹ̀ iyì rẹ̀ àpọ́nlé rẹ̀ náà ń bù fún àbúrò rẹ̀ ni ìwọ l'Àrẹ̀mọ orúkọ rẹ̀ l'Adéníyì sọ mọ̀ pé orúkọ rẹ̀ náà fi ń pọ́n àbúrò rẹ̀ lé ni. orúkọ mi ni ẹ fi pa àbúrò mi lé. ẹ má fẹ́ kọ́ tọ́ná fún mi. bíi ti bò. tó bá ṣe wípé àbúrò mi gangan lọ bá tọ́ sí ẹ mọ́tò jẹ́ mi ọmọ tàfàlà káàkiri tí wọ́n máa fi ra mi hàn lórí asán. Adéníyì. wọ́n tún máa dọ̀bálẹ̀ fún ẹlòmí ọkọ kémi lérè fè àní àròlé tí a bá ti rí Adétúnjí mo ní dọ̀bálẹ̀ fún
Adéníyì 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 mélòó mo pè ọ́. ẹ ti pè mí tó ti pọ̀. mo ti pè ọ́ tó ti pọ̀. sórí àbúrò rẹ̀ bó ṣe jẹ́ ọmọ ìyálé mi tí ìyálé mi sì ti kú tó jẹ́ mi mo tọ́ bó o ti rí lọ́wọ́ mi bẹ́ẹ̀ làbúrò rẹ̀ rí àparò kan ga jù kan lọ lọ́wọ́ mi àfi tó bá gorí ebè kò sí sí kankan tó gorí ebè bí kò ṣe wọ́. ẹ ń gorí ebè. níbí wọ̀ làrẹ̀ mọ́ níbí wọ̀ làkọ́bí bó bá ibà lè wàjà lẹ́nu ìwọ lọ bá kàn. mo wá bí ọ ni o ọkọ mi mo jẹ́ káwọn aráàlú dá wàhálà sílẹ̀ láàrin ìwọ àtàbúrò rẹ mo jẹ́ kó kọ ẹ̀yìn ìwọ àtàbúrò rẹ síra yín ìwọ àtàbúrò rẹ lọ ṣera yín lóṣùṣù ọwọ̀ ẹ mọ̀ ṣera yín ní gàgà ọwọ̀ kan torí mọ́ bá ilé mú gàgà ọwọ̀ kan yóò kàn ṣùgbọ́n ẹni tí ó kàn òṣùṣù ọwọ̀ yóò ṣe àkọsẹ́ mo bẹ̀ ọ́ ni ọkọ mi mo jẹ́ kí àwọn aráàlú rí àárín ìwà àtàbúrò rẹ. mo ti ń ronú méjì lọ́rọ̀ bábúrò mi ò sì ní jáde ìta mọ́. bẹ́ẹ̀ ni ìyá mi èmi ni mo ní iyì tí ń bẹ lásìkò sùn èmi náà ni dé níyì. yìí fẹ́ kó gbé ọwọ́ kọ́wọ́ sábúrò rẹ̀ mo gbé ọwọ́ kọ́wọ́ sábúrò rẹ̀ tó o bá ilé gbọ́wọ́ kọ́wọ́ sábúrò rẹ̀ ó rí pípọ́n ojú mi. mo gbé ọwọ́ kọ́wọ́ mo jẹ́ káwọn aráàlú dáàrin yín rú o kó o sọ ara rẹ gidi ìwọ làrẹ mọ̀ ìwọ làkọ́bí ọkọ mi ọmọ ogun ńlá gògó ọmọ ogun tó tó ńlá nínú ẹyẹ akala máa gbó pọ̀ bí ẹyẹ ìyókù ọmọ bá àrígùn ò gbọ́dọ̀ ṣẹbọ bá àràkàlà ò gbọ́dọ̀ ṣòro ọmọ bá àníwọléwọ̀de ò gbọ́dọ̀ fojú kan dákun ọkọ mi ìwọ ni. ọba fẹ́ rú mi lójú ó fẹ́ rú mi lójú o. ẹ̀ní jẹ tata ẹ̀ní ta ẹ̀ní fabọ́tọ̀ ta jẹun ẹ wo bó ti rìn káàkiri. àwọn alágbèédá mọ̀ ń bọ́ sí lọ́wọ́ mọ̀ wá dọ́dọ̀ yín lọ́wọ́ amúmẹ́rán ti ifá kan téèyàn àgbàlagbà máa ń kì pé ẹ tó fúnni lóúnjẹ jẹ ní ọ̀fẹ́ kébi ọ̀pá ni èèyàn tó fúnni lásọ̀wọ̀ ní ọ̀fẹ́ àríwò ẹ tó fúnni ní ọ̀fẹ́ àtúntà ẹ tó fúnni lọ́mọ ọlọ́pàá lóore ní ọ̀fẹ́ kákùnrin bí iṣu ègbodò bàbá ẹ̀yin náà ò ní kákùnrin bí iṣu ègbodò àṣé mo lè jẹ́ èèyàn mọ̀ wọ́n àyàn fanda ayé tèmi náà nítumọ̀ bàbá mo dúpẹ́ o mo tún tọpẹ́ dá. ọ̀kàrí ọ̀jẹ̀ èèyàn jù báyìí lọ. àṣẹ bàbá. ọ̀tí ìjẹ́ èèyàn èèwọ̀n bá sì lélẹ́yìí wò mí wò ọ̀gá ju bọ́ ọ ṣe lérò lọ. ǹjọ́ gbọ́ rí. ẹni ga ju bí mo ṣe lérò lọ. ọ̀gá ju bọ́ ọ ṣe lérò lọ ní agbára Olódùmarè. ìwọ ti dúpẹ́ ọtí mọpẹ́ dún tiẹ̀ dandan ni kò gba orí mi. ọgbówe àwọn àgbà wọn ní bẹ́rù bá dúpẹ́ orí àná. yọ gbà mí. orí àná kọ́ orí àìná ni bẹ́ẹ̀ ni ọ̀rí àìná ọmọ olúwẹ̀rí ni olúwẹ̀rí wa ní ẹni tóun ó bá fi àìná fún yóò jẹ́ ẹni tó lè dúpẹ́ gẹ́gẹ́ bí ètí wọ̀ wá sí tọ́ gbogbo àwọn òòṣà wọ́n dọ́dọ̀ olúwẹ̀rí láti lọ rè fa àìná olúwẹ̀rí ó fọmọ fún Ọ̀rúnmìlà ọmọ pẹ́ẹ́dù olúwẹ̀rí gba àìná lọ́wọ́ Ọ̀rúnmìlà ó fi fún Ṣàngó náà mọ pẹ́ẹ́dù olúwẹ̀rí tún gbà á ó bá tún fi fún Ògún náà mọ bí wọ́n ṣe é dúpẹ́ ló bá tún gbà á bẹ́ẹ̀ ó fi fún àwọn òòṣà kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wọn ò mọ pẹ́ẹ́dù Ọbàtálá ọba tààṣà ọba takuntakun lóde ìrànjẹ́ ọba dé ló ń fẹ́ fẹ́ àìná ká má fọ̀rọ̀ gùn olúwẹ̀rí bá mú àìná ó fi fún Ọbàtálá ọba tààṣà ọba takuntakun lóde ìrànjẹ́ àìná bá daya Ọbàtálá ló wá di pé níjojúmọ́ kí Ọbàtálá máa gbé nǹkan lọ fún olúwẹ̀rí láti máa pétọ̀ olúwẹ̀rí mo wá dúpẹ́ orí àìná o. bàbá àìná ni. àìná ni kì í sórí àná ń bẹnu ògbèwílé. ògbèwílé. bẹ́ẹ̀ ni. bá àbò ní tán lórílẹ̀. àṣẹ o
ọ̀kárẹ̀. mo wá fẹ́ tọrọ kinní kan lọ yín ìbámọ̀ bẹ́ẹ̀ bá wa lè ṣe fún mi ni tẹ bá sì lè ṣe fún mi inú mi ó dùn ara mi ó yá gágá. Bàbá yìí tí ìfẹ́ fi yàn yín lẹ̀ ṣé mo ṣe ń rí àwọn ọmọ sọmọgbé yìí tí mo ṣe ń rí ọ̀rọ̀ mi ti lójútùú bọ̀ ó sì ti ń lójútùú inú mi dùn kéèké wà lára kéèké fara pẹ́ yí díẹ̀. èsì wò mí wò. bàbá. ṣe bó ṣe wù ọ́. ọ̀tán. èmi ni ń bọ́ fọ̀n papọ̀ èmi fọ́yán mo kẹ́rù ó bẹ̀ kọ́ èmi pàgbínjẹ kẹ́rù ó bòsà èmi dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ògbónánú èmi nàkànàkàn jàǹbí òwú. kábíyèsí mo lókì kan tó tòfi kókì bàbá mi ẹlẹ́pọ̀n fàṣẹ pé fàwọn ẹlẹ́pọ̀n lẹ́pọ̀n jámọ́. èmi tí mo bẹ́ẹ̀gùn jà mo déégún. kábíyèsí. mo bóró jà mo dóró. mo bóòsà jà mo dóòsà mo bólódùmarè jà olódùmarè wá dá mi sí àyè èmi ni ẹni tí olódùmarè dá. wà ní fi nílẹ̀. Sáàkì o ikú rẹ àjọkú àwẹ̀ rẹ àjọkú àní ìmọ̀. ẹ bá ń lọ ibì kankan gbọ́. a máa jọ kú ni mọ. ẹgbẹ́ mi ẹsẹ̀ kò sí ẹsẹ̀ kò sí ọ̀sán pariwo ẹ̀gbọ́n mi ìtẹ̀yìn bá fẹ́ sọ èyí yóò lọ níbi tí bá ń lọ ni èwo lẹ̀gbọ́n mi bọ̀ ń gbọ́. ẹ̀gbọ́n mi ìbéèrè kan tí ò yé mi ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín. béèrè kí n dán ọ lóhùn. ẹ̀gbọ́n mi ṣé ọmọ ìyá Haúsá ni wá ni tí a bá lọ sí òde ẹ mọ̀ pariwo pé ọmọ ọba ni yín ọmọ ọba ni yín sẹ́mi ò kí ń sọ ọmọ ọba ni àbí mi kì í ṣe àràbátan yín ni. tí wọ́n bá jẹ́ ọmọ tó rí ẹ̀ pé tí a bí ń léèrè tẹ́mi bá ti pé àmì lọ́mọ ọba ń ta kí ló yẹ kí wọ́n máa ṣe kí ló yẹ kí wọ́n máa ṣe wọ́n wà máa sà ọ́ wọ́n máa gbé ọjà sáàkì o wọ́n pè wọ́n náà sáàkì ọ̀ǹdáhùn ọlọ́run má jẹ́ ọjà ṣe tó ti yọ jẹ́ ń sọ fún ọ èmi lọ́kàn kẹsẹ pé mi àti ọjọ́ fẹ́ẹ́ rìn mọ́ o àìsí ìsọmọ àyà Haúsá torí mo fi inú hàn ìwọ náà sì fi inú hàn mí bínú wá sí gẹrí la ṣe ń hùwà síra wa ṣùgbọ́n tá a bá ti jọ dòde àríyá tá a dòde fàájì kì í ṣe pé kí ọmọ pẹ̀lú rẹ kí ọmọ ọba kí wọn náà lẹ́nu ọ̀rọ̀ ọ̀dà ẹ má pè mí ní ọba o ẹ̀gbọ́n mi ńlọ́kàn o tó lẹ́mi lọ́kàn mo fojú wèrè wò bí èmi lọ́kàn mo lè ṣe èkínní kí n yẹ gẹ̀rẹ̀ kí n ṣe èkejì tó ti yẹ nísìn kí n ṣubú mo lè ṣe lẹ́ẹ̀kẹta kí n fi mú lọlẹ̀ ṣé ó lẹ́ẹ̀kẹrin ẹnìkan kégbè ń débẹ̀ ètò àní àtàwọn ìyá wa tí ń bẹ ní olè. ẹ̀gbọ́n mi èmi náà mọ̀ pa síwájú nìyín ẹ̀gbọ́n mi sì nìyín mo mọ̀ pa àbúrò ni mo jẹ́ sí yín. kò sórí ẹ. tí bàbá wa wí pé mi ni wọ́n jọba ńkọ́ kò sóhun tẹ́ ṣe ẹ̀gbọ́n mi. nígbà tí ẹ ṣe pé orí ifá burú tọ́pẹ́ lè ṣèké wọ́n sì wá gbé ọ̀pọ̀n iwájú ọ̀pọ̀n ẹ̀yìn wọ́n sì àjẹmọ́lẹ̀ wá sọ pé irú ẹni. wọ́n péjọ ọ̀ràn dàkan yọjú sàkìrẹ́ náà ṣe bí ọ̀rà eégún ṣe bí ẹran wèrè ṣe bí èèyàn ọkàn mẹ́sàn-án wá síbi ikì. tí ẹ bá ti ń pọ ọmọ ọba tí ń pọ ọmọ ọba tó yẹ kí rúurú ó ti dànù. tó ọba jọba ẹsẹ̀ àgẹ̀rẹ̀ lọ wà. Adétúnjí fọkànbalẹ̀ o sáré àǹtí sáàkì bá ti sàn abẹ ti gé. bẹ́ẹ̀ni burúkú ẹ̀ sọ́run oògùn ni wọ́n ń ṣe ẹ̀gbọ́n mi ó dìgbà náà ni. dòró ojú rí òní rí èèyàn tẹsẹ̀ wọ́n rìn ni o. ó dìgbà náà ni ó dìgbà náà ni. orí ẹ̀ lóyún tó ti yọ. ẹ̀gbọ́n mi ó dìgbà náà ni. èmi lọ́nà kan báàrì sí ohun tó lódùmarè ọtẹ kò fi ẹnì kankan bá ti wáyé là ń wí alẹ́lẹ́ ayé ojú kan tó wà. ọ̀rọ̀ rẹ o kí mo gbọ́ yìí lónìí àbí etí mi ń tàn mí jẹ ni ní sùúrù. abẹ́ ń ta mí wọ́n bí o abẹ́ ń ta mí. ọ̀dẹ́ mu ọ̀dẹ́ mu. ọmọ bá dé tuntun kí lè fi ọ. olóògùn ni ọ rò pé wọ́n ni. yé abẹ́.
mi abẹ́ mi ta mi. Mo kú ọ. àṣé ìyá ló lè. akẹ́kẹ́ àṣé wọn ni. ìwọ lọmọ ọba ń jìn. ẹ dúró ná ìwọ ni lọ ń bẹ nínú ìgò tó ń jẹ́ jíìnì. ọmọ ti kú lóko ìyá ò gbọ́ nílé. ẹ bá mọ ọba ni ló bá wọlé tọ̀ mí ló ní bòbò mi igi sì bá bọ mí di àmì àfi tó mú mi látẹ̀yìn ló bá rú mi. ó túbọ̀ sí pé ó ṣèkínní ó dàn. Ó lulẹ̀. Ó ṣe kejì ó tún lulẹ̀. Ẹ̀kẹta ń kọ́. Sọ́bọ̀ láyọ̀. Akẹ́kẹ́ kí ló ṣe ọ́? Ọmọ ọba yìí. Ọmọ ọba wo? Olójì mi. Fọlákùn. Fọlákùn. Ọba mi. Èmi kọ́. Èmi kọ́. Ìyá mi. Ẹ̀rọ abẹ́ mi. Fọlákùn. Àfíyá. Ẹ wò ó. Àfíyá. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa o. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o. Ọmọ ọba. Etí ọmọ ọba Adétúnjí ṣe yìí kò ní mú jàgbé. Kábíyèsí àwọn ọmọ tí a ránṣẹ́ mo ní wọn Ọ̀yọ́ wà jábọ̀. Kábíyèsí àwọn ọmọ òun gbà tá a ìdókè odò níta ń wí kọ́ sókè sódò ni Adétúnjí kọ́ òun. Adétúnjí ọmọ ọba mọ̀ ní kí ló ṣe tí sáré báyìí kí ni sọmọdé. Kí ló dé. Níbo ló fẹ́ lọ? Kò ní lọ. Ibi tó bá wọ̀. Àfin náà wọ̀ ọ́yá kúnlẹ̀ àfin. Kábíyèsí o. Kí ni àwọn ọmọ ìyá ẹ̀ bẹ̀bí tẹ̀ wá ní? Ṣé nǹkan ṣe yín ni? Kábíyèsí o. Ṣé a ṣe ṣẹnu bí ẹnu ọ̀tá àmọ̀lé tó ń bojú jẹ́ tó ń bínú? Kí ni sàwọn ọmọ wọn? Ẹ gbọ́ ní ẹ̀yin ọmọ yìí. Ẹ gbàgbé pé ajá tó bá fi ìbínú wọlé ẹkùn á máa fẹ̀jẹ̀ wẹ̀. Ẹ lé ọmọ wo yàrá bá bẹ́ẹ̀. Kí ló ṣe fún yín? Kábíyèsí o. Ẹ̀yin la ní ká má sùn epo ẹ sì ní ká má tọ̀ sálà ẹ tún ní a má fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ ṣùgbọ́n ọmọ bá ti fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ. Kí ló ṣe? Ẹ wo iná ó fi kálù tìrú pa ọmọ ọlọ́mọ ni ìwà ló ń jẹ ọmọ ọlọ́mọ ní jìkújì. Ó ti tó jèrè. Ṣé owó ni yíhun ni àbí òun pò gèdè láàfin? Ó yá ń pè gèdè lé a lórí ni o. Irú ẹ̀ náwó lẹ́ ń sọ yìí ṣé ó kọ̀ rẹ̀ yìí ó ń fi kálù tìrú pọ̀n kí n túmẹ̀. bàbá olóyè kò pòwe o kò sì pò gèdè ṣèbó ko ni mo lọ ni mo dé bọ́mọ mi lé tó mo bá ti fipá bá a lọ pọ̀ ẹ wo gbogbo ara rẹ bó ṣe bá láyé ọmọ mi jẹ́. lọmọ eléyìí náà. èmi ni òrè padà. àpẹẹrẹ rẹ. eléyìí tó lọ lé ọkọ àbí. Orílẹ̀-èdè ọ̀rọ̀kùnrin rí òní iná làkọ́kọ́. kọ̀rọ̀kùnrin rí ọ kọ̀rọ̀kùnrin rí òní dà kọ́kọ́ tó gbà tó yọ kábíyèsí tó lọ́rọ̀ pọ̀ tẹ́lẹ̀. àjọ ní kankan. ọ̀dà bá ń pe Adétúnjí wá. bẹ́ẹ̀ni kàn pé wá ní gbogbo ẹ̀. kí ló dé tó ń lérí láàfin. bọ́ọ̀bá kí lẹ́ ṣe fún. ọmọ láti mọ̀ ọ̀dà. gbọ́ èsì ìwà àtọmọ yìí. mi ò mọ̀ wọ́n rí àti pé gan-an mo ṣẹ̀ dìde lórí ibùsùn nísìn ni mò ń jáde bọ̀. mo rí yín rí. ṣé a rí mi rí. má fi gbójú jẹ lẹ́kọ̀ọ́ sọ ọmọ wọn mo bí ọgbọ́n ló nǹkan mi lẹ́kọ̀ọ́. mi ì rí wọn rí bàbá àbó orí mi rí ni. mo rí yín rí. mi ì fojú kàn wọ́n rí mi ì mọ̀ wọ́n rí mi ì fojú kàn wọ́n rí. ṣé bí wọ́n ṣe wáyé ò rí wọn rí. mi ì rí wọn rí mi ì fojú mi wọ. bàbá wọn rí mi rí. láìsí tí mo mú tí tó báyìí síkú. ojú àlá la wà ní ojú ayé. mo ṣe jí ọbọ. èyí tó fi yàtọ̀ ní pé ó ti wọlé kẹ. ìyàtọ̀ bá ti mẹ́nu ẹ̀ wọ́n pè wọ́n bẹ́ ọ lórí. mo ṣe kékeré. síkú bẹ́ẹ̀ la mú. amúlọ́rùn ọwọ́ ni àgbàmú ní bàbá olóye ẹjọ́kọ̀ ẹ ọmọ ìmọ̀ lè gbé èèyàn ṣubú pẹ̀lú ọ̀rọ̀ àmọ́ ẹlẹ́nu wọn mọ̀ gbọ́ lọ́rọ̀ jẹjẹ ẹjẹ́ ká ní sùúrù. ẹ̀yin olóye bí ọ̀rọ̀ yìí ṣe rí ó mú ìfìlà lọ́wọ́ bẹ́ẹ̀ni ẹ jẹ́ káwọn ilé máa lọ. kọ́mọ lọ. àníyàn ìjẹ ìṣàwọ̀ ètò ojú ọ̀gbẹ̀ ní dàbọ̀rù. àní ẹ máa lọ lé. ìyá jẹ mí. mo rí wá apá ìdí. ìyá jẹ mí. ẹ máa lọ lé. báwa náà bí báwa náà bí mọ́. bọ́mọ ìyá ẹlẹ́kọ̀ọ́ yẹn lódò lókè odò. eléyìí kan lè burú lè sọmọ rẹ. ká máa lọ lọ. kábíyèsí. kì í sọmọ rẹ kábíyèsí kíá. má ṣe o.
Adétúnjí ọmọ mi kì í sì sọmọ burúkú tó wá ṣeé ṣe kí n fọwọ́ ara mi rán ọmọ mi lọ sí igbó àrèmábọ̀. ìyá ọmọ yìí sì sọ̀rọ̀ kan fún mi o. Kábíyèsí. pẹ̀lú ara rẹ tí ò já yẹn ó yẹ kó wọn ṣe sí mi kí n wá bá wọn. Àmì tí ń yà ti yá náà mo lè fi gbéra níyẹ̀wù mi tí mo fi tọ̀ yín wà. àwọn ẹ̀ṣọ́ ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ ni. Gbogbo wọn bẹ inú àgbàlá. ọba ránṣẹ́ sí mi kí n wá bá ọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ó gba kẹ́mi gangan ó tọ̀ yín wá lójé o. Kábíyèsí ẹ sá mọ̀ pé àjò lè dùn títí kò nílé ó mọ̀ relé. Ẹ sì mọ iye ọdún tí mo ṣe nú ààfin kélédùà ò tó fàdétúnjí ta ń lọ́rẹ. ó bá a tọ́jú ẹ kárí. Kábíyèsí ẹ dákun ẹ bá ń tọ́jú Adétúnjí dáadáa. Ẹ mọ jẹ́yà ó jẹ́ mo fẹ́ sojú kẹ̀tún sẹ́yìn mi. ọ lọ́ọ̀bì kan ọlọ́run ló fún abí yóò sì bá a wò. àyìnbókù ọkọ àyìnbókù àdá yìí nìkan ìgbókù ìyàfi bọ́ sá. òye. Ajòlórí ayé yìí. Ọgbẹ́ mi náà bẹ́. bó o ní ká ti ṣe kéèyàn mẹ́ta ó dúró ní méjì méjì ẹ gbà mí. bẹ́ẹ̀ ń wò wá ní dúró ẹ̀yin lọ́jọ́ ọ̀la ìlú wa yìí àmọ́ orin tá a wá ká mọ́ yín lẹ́nu yìí orin tẹ́ ń kọ jẹ́ kí sàfilẹ̀ ń darí sí pẹ̀lú ewé lọ́wọ́. gidigbo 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 gidigbo. ẹ̀yin olóyè ẹ̀yin àmọ̀ràn bí ní Ọ̀yọ́ tẹ́ ẹ rí kẹtẹ lórí èèyàn tẹ́ ẹ ní sọ́kò nílọ ní àbódò èsì rèé o. Kábíyèsí wa arípẹ́ ẹ̀ lè bá sọ̀rọ̀ ẹnu yóò ká àwa rí i wípé ńgbà tẹnu yóò ti kàn àwọn ọ̀dọ́ ti wá ṣe tó bẹ́ẹ̀ àwa fẹ́ lọ́ máa bá yín sí àlàyé fún Kábíyèsí kó máa gbọ́ níbi títí máa gbọ́ kétí inú rẹ̀ kó máa bá tòde sọ̀rọ̀ kó fetí gbọ́yàwó rọ̀ kó wá mọ̀ wípé àwọn ọ̀dọ́ àfaramọ́ bẹ́ẹ̀ ni sí ṣẹlẹ̀ yìí kọ̀tà lọ́rùn. ẹ̀yin olóyè gbogbo alámọ̀ pé gbogbo àwọn tán ṣerú ẹ̀ṣẹ̀ yìí kẹ́yìn ìlú mòye àti Kábíyèsí tẹ̀sí ìdájọ́ tó tọ́ àtẹlẹ́yìn tó yẹ mú kí ló wá dé tó wá dórí ọmọ ọba tẹ wá rò pé n tó yẹ ká ẹ ṣe ni pé kẹ́ẹ̀tì máa nù túbú. wo jẹ́ ń gbádùn lọ́wọ́ rẹ kí n fi gégi. òjòjò sọmọ tálíkà wọ́n pọ́n lórí ibú gbèsè ẹ̀dẹ́ òun wá sọmọ lọ́wọ́ wọn ni kó rọ́jú fata ẹnu ẹ̀ ń tẹ̀ wá a sì ti gbọ́ àwọn ògànmọ́ ẹ̀gànmọ́ bẹ́ẹ̀ ni ọlọ́run yẹn lẹ́nu ẹ̀ ṣe hà àánú ń ṣe mí. ẹ sì máa wò ó. ẹ fi mi náà sẹ́yìn tẹ́lẹ̀ yóò tún ká mẹ́ta sẹ́yìn à ń kọrin múṣòmúṣò ni àmọ́ nísìnyí orin a ò fẹ́ làwọn kọ tó yà á fẹ́ a sì nígbà. ànígbà. kásì wa máa wò ó. iṣẹ́ ẹ̀yin ọ̀dọ́ iná là ń jẹ́ o. kódà a ti mú ṣóńṣó orí ọ̀rọ̀ yìí a ti fi gún Kábíyèsí lójú. tá a sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà dídùn lọ́sọ̀ọ́sọ̀ ti ẹ̀yin ọ̀dọ́ náà ní Kábíyèsí ó padà wá ṣe. àbí. àdéhùn lẹ́ ń ṣe yìí. àdéhùn ni. ẹ̀yin àgbàlẹ̀ sì bọ́lẹ̀ pòwe. ẹ ní àdéhùn ni wọ́n fi mú gbá ìjìgbò. tọ́ ọ bá mú gbá tán fi yéré hàn mí. tẹ́ ẹ bá mú ṣe. ẹ tẹ o àbọ̀ olóyè
tí kábíyèsí ò bá tètè ṣèdájọ́ tó tó àti ètò yẹ lórí Adétúnjí tí ń bẹnu túbú àwọn ọ̀dọ́ á wọnú túbú lọ á sì lọ tú Adétúnjí lẹ̀ á sì tí wọnú gbó lọ. ẹgbẹ́ wọn sọ ẹ̀yọ́ dọ́ọ̀lù o ọlọ́wọ́ ò fẹ́ o. bàbá olóyè ẹ dákun ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí tẹ́ ẹ bá ní ó kàn yín yóò padà kan jẹ́jẹ́ mo lè kó mi o ẹ má yóò di pa àmọ́ sunlé ara wa o ẹ má yóò di pa àmọ́ sunlé ara wa o. bẹ́ẹ̀ni èyí tí ń lọ olórí yẹn ni ẹ ẹ mú akidi ni wọ́n ti pa àwa fún ọ. ọ̀fẹ́ ni o ọ̀rẹ́ wa já mọ́ lọ ẹ já mọ́ lọ bàbá ẹ ká àbùkù ẹ múra sọ̀rọ̀ yìí o ẹ ká àbùkù. ẹ̀yin olóyè ẹ kú kalẹ̀. ìyá bínú o bàbá ń ṣe nǹkan lọ́wọ́ nulé àmọ́ wọ́n ní àwọn ń bọ̀ wá yọjú sí yín láìpẹ́. àkànjú ẹ kú kalẹ̀ o àkànjú o ìbọn kan bá ní ṣe pé pàápàá àkànjú. ẹ̀yin olóyè olúwo àṣàpè ọ̀la mo mà kí gbogbo yín o ọ̀rọ̀ yín ò ní dàrú àánú olódùmarè ó máa bá yín gbé ìlú ò ní bàjẹ́ lórí yín o ìlú ó máa tòrò ní o kàsí mo rí yín mo réwú lọ́sàn-án. ẹ dédé rí wa olúwo mi àṣàpè òkú àtọ tí kì í jẹ́rán kàsí òkú àtọ ọ̀rọ̀ lórí ọmọ ọba yìí ni o olúwo bẹ́ẹ̀ ti ṣe ni o ẹ̀yin awo náà lẹ́bọ̀ ẹni ìpa abápawò àìpọ̀gbẹ̀rì bẹ́ẹ̀ ni ìyìn tá a ṣe wá gan-an nìyẹn kó mọ̀ kọlẹ̀ kó mọ̀ kọ̀kì ká má máa wábi tá a gbé ká Balógun ti ń bínú bí ẹ bá ti sọ̀rọ̀ yìí sí ìyìn tó máa wà olóyè wá sí i nìyẹn. olúwo àṣàpè ọ̀la. mo jẹ́ ògbèje gbẹ̀jọ gbẹ̀ǹdínlógún. ọ̀rọ̀ táwa lúmọ̀ye wá báyìí sí ó gba àfiyèsí gidigidi. ẹ ṣeun. irú ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ lórí Balógun rí ẹ̀yin àgbà náà lẹ mọ ibi tẹ́ ẹ da orí ìdájọ́ nǹkan nígbà náà níbi tẹ́ ẹ gbé ka nígbà tó wá kan kábíyèsí báyìí ní ìsìn kí lẹ fẹ́ ṣe sí i ó jẹ́ kókó níta wá sí i. olúwo mi àṣàfihàn orí mi rẹ o mo fàyà balẹ̀ o àṣẹ o olúwo ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí táwọn olóyè mọ̀ torí rẹ̀ wá awuyewuye mọ̀ tí ń di ní ńlá láàrin ìlú dùgbẹ̀dùgbẹ̀ tí sì mí lókè tó bá já yóò mọ̀ bára lé yóò bàrò òkú kódà yóò kàn jẹ́jẹ́ mo jókòó olúwo bó lẹ́sẹ̀ bá ní ṣe ẹ dákun torí tọ́lọ́ ni o mo fi lédùn àbẹ̀yìn ẹ bá ní wá nǹkan ṣe sí i ẹ sáà mọ̀ pé ẹ̀yin náà ni lẹ́yìn ọba nù lù wá ẹ̀ gbogbo àwọn olóyè àgbà fún yín kò sẹ́ni ojú rẹ̀ tó ju ti lọ báyìí ẹ dákun kó láti di. ẹ̀yin ìlú mòye ẹ̀yin ìlú tó mòye ọ̀dà ẹ̀rí àwọn àgbà wọ́n ní yára gbọ́rọ̀ àmọ́ lọ́ra láti fèsì ẹ wò ó gbogbo ń tẹ́ ẹ bá wá tí ń bá ní òye mi mo fi parọ́ ni èmi náà mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ ń mì nínú ìlú yìí bó bá sì jábọ́ yóò kó bá ti lè tó kù àmọ́ ju gbogbo rẹ̀ lọ ẹ wò ó bí ẹ̀gún bá gún ọmọ awo lẹ́sẹ̀ ẹsẹ̀ ọ̀gbẹ̀rì láti yọ. ẹ dákun akẹ́kẹ́ ìbéèrè kan táwọ́ tasẹ̀ níkùn mi tí mo ní pé ọjọ́ tá a bá ríra ní tó béèrè ẹ̀. kí ni wọ́n ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ọba Adétúnjí olóbùkú tó fi tìpátìkúkù bọ́ lájọṣepọ̀ lọ́jọ́sí. àgbọn kankan parẹ́. ẹ dúró náà ẹ gbọ́n kankan. Àlàbí ọ̀rọ̀ yìí ti yé mi kábíyèsí àtàwọn ìjòyè rẹ̀ ní tí a fẹ́ ṣe ni wípé
kìnìún pọmọ tálíkà wọ́n wá sọ fún wa wípé kìnìún tó lù ú ṣe ọwọ́ ajá nísìnyìí kìnìún wá pọmọ olówó ẹ wá ní kìnìún ti fẹ́ jẹ ìlú run pé a ní láti mọ kìnìún ṣe kìnìún. ìjọpọ̀ àwọn ọ̀dọ́ ṣe kìnìún ó kù lẹ́ẹ̀kan sí tí kábíyèsí bá kọ̀ lóbì á fọlẹ́kọ̀rọ̀ fún ni ẹjọ́ ṣé ìwà mú ẹ mọ́ kó di àfẹ̀mọ́ mi lọ́wọ́ bí èmi ò mú ní gbọ́ mo mú ní ọrùn ọwọ́ báyìí ni ṣéko la mú ṣéko ni. bẹ́ẹ̀ ni nígbà táwọn ọkùnrin kan nílùú yìí tí wọ́n dárò ọ̀rọ̀ yìí yàjóyàjó ni kábíyèsí ṣèdájọ́ wọn. yámà bá ń dáa fún ọ o. ó wá dórí ọmọ tiwọn wọ́n ní kán lọ tì í mọ́nú túbú. sẹ́nu túbú ni máa ń kàn ní àbí kán mú lọ́nú gbá ìwọ̀. ṣé inú túbú tó dàbí gbá ìwọ̀ ni. ẹ dákun o òkùnkùn wọn ní ká lọ mọ wá ń jẹ fọmọdé ṣẹjọ báwa àgbàlagbà lù lápá ni ọ̀rọ̀ yìí ló gbọ́dọ̀ látòsọ ọmọ bá yọ lọ gbọ́ ẹ̀wọ̀ òun náà wọbẹ lọ yóò rí bí ṣe. dáadáa ni yóò wọbẹ o. yóò wọbẹ. mo mọ̀ pé kábíyèsí òun àtọmọ rẹ̀ wọ́n fẹ́ fọwọ́ ọ̀la gbà lójú ni ó sì rò pé ìṣẹ̀dá mi ó sì dájọ́ fún un. dandan ni yóò béèrè yóò béèrè ẹja àdìmọ̀ bẹ́ẹ̀ ẹ ìwọ bó o làjọ sọ. olúwo olúwo. bàbá o ẹ lẹ́ bàbá. ọkọ rẹ dà. wọ́n sì ṣèròdì àwọn ní ìsìn ní bàbá ní ìsìn náà wọ́n ṣe lọ. ẹ bá bàbá jàkùtà àárín tẹ́lẹ̀ fún ọ̀dà jíṣẹ́fù tó bá dé kó oníṣẹ́ tí wọ́n ṣe tọ́hún bẹ́ẹ̀ ni kí wọ́n ṣe yánríbo bẹ́ẹ̀ náà ni kí wọ́n ṣe tìrere tí wọ́n bá dájọ́ kan yàtọ̀ sẹ́jọ́ tí ń bẹ nílẹ̀ tó tọpamọ́ òfin ìlú nǹkan ṣe ó rí ọkọ rẹ̀ ó rò pọ́nkọ́ ẹ̀bì tí ó yẹ igi ọ̀dà lóko yóò para lẹ́nu mo wí fún ọ̀hún tó bá dìde kó jíṣẹ́ fún torí odi ni kó lè gbọ́ràn láṣẹ sọ lójú ọmọ rẹ̀ ó lè ṣàlàyé fún dáadáa n ò bójú tó dá wá o tí wọ́n bá kọ̀ láti jẹ́rìí ẹjọ́ òun gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ èmi rè ìwọ rè ó nu ikú ló dúró láàrin méjì o. bàbá. kó o pé bí orin bá dánwò ìwọ rẹ̀ ó lọ. ó dáa bàbá tí wọ́n sì ní bí erin méjì bá ti jà àwọn kókó bẹ̀ ní mọ̀ ń jìyà ó dìgbà bàbá bá dé. tí mo rí táwọn ọ̀dọ́ ṣe lẹ rí mu. ọ̀dà bó là ṣe sọ fọ́ba pé kó fún rẹ̀ lọ́mọ ẹ̀wọ̀ gbó. bàbá olóyè lọ́jọ́ tá à ń wí elédùà ló yọ wá àwọn ọ̀dọ́ wọn kógi kógùmọ̀ lọ́wọ́ ni tí ò bá ṣe pé afẹ̀lẹ̀ ṣe èmi àti olúkòsì ní tá à ń sọ ìkọlà bá máa sọ o. ìkì lásán ni ẹ kó lọ èmi tí mo wá níbọn ńkọ́ tí mo fìbọn tì í jẹ ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ sá sí ẹ máa kógi bọ̀ ìbọn bá tì í jẹ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ wá sọ ìpátápátá lọ́dọ̀ mi kò tọ́ sí yín lẹ́nu. Balógun ọ̀rọ̀ tí ń bẹ́ ń lé ọmọ ọlálàmọ̀ ń sọ ń pa rẹ̀ ọmọ ọba bó láṣẹ wá ní kí kábíyèsí òǹṣò kásìmọ̀ rẹ̀ wọgbó. wọ́n ṣépè fún yín ni ṣé ẹ lọ́wọ́ jù mí lọ ni. àjọjọyè ni. ìgbà náà ń kọ́ gbogbo ọ̀rọ̀ tó wà nínú ìlú ìpátápátá tí ń bá lọ jagun ni mò ń kó wà tí wúrà ti fàdákà mọ̀ kọ́ wọ̀lú ìkíní ṣe ń rí. àmọ́ ju gbogbo rẹ̀ lọ Balógun pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmòkùrú pẹ̀lẹ́ àbí ẹ̀yin olóyè. ẹ pàmòkùrú pẹ̀lẹ́ pásákó ara yín tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó ga jẹnu lọ ń bí yàtọ̀ sí ní tó yẹ kó ṣẹlẹ̀ láàfin tẹ́ ẹ bá sọ wọ́n bínú sí yín o. èmi mo wí bẹ́ẹ̀ fún. Balógun máa wọ ọ̀dẹ lọ máa wọ ọ̀dẹ lọ. kí ló dé ẹ fi pè bá mi sọ̀rọ̀ yìí. èmi lọ. kó sì kó ń bí. ẹ máa wọ ọ̀dẹ lọ wèrè wo. ẹ má wọ ọ̀dẹ lọ dúró gbà náà. ṣé ò yẹ kí n mú ọ lẹ̀. tó mú mi lẹ̀ ọ̀rọ̀ tí bá a jọ kọ́ sí ogun. ṣogun oníkóńdó oníkùmọ̀ lọ́rọ̀ pé wọ́n ń jà ní. ẹ wo nǹkan bàbá pátá mọ́ àtẹ̀yìn àtàwọn ọ̀rẹ́ yín mi ni wọ́n bá ti jẹ ìjọ mẹ́ta péré ni mo fún yín ẹ torí ẹ máa bá wọgbó bẹ́ẹ̀ bá torí ẹ máa bá wọgbó ẹ ní kù kan. bàbá ẹ rí i tó bá ní kán fi lé tọ̀rọ̀ tèmi gẹ́gẹ́ bí obìnrin
èmi ò bá ní kẹ́ ẹ mọ̀ dá sọ́rọ̀ Balógun àtọmọ rẹ̀ pẹ̀lú àwọn aráàlú yìí o. torí lọ́jọ́ tí Balógun wá síbí níṣẹ́ lójú rẹ̀ ń ràn ọ̀rọ̀ mú láyà rẹ̀ pọ̀ o. ìyá Fáfúnkẹ́ bọ́ọ̀bá ni a fi wọ́n lẹ̀ ìlú ó bàjẹ́. àbọ̀ ògbówe àwọn àgbà wọ́n ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun ó wọ́ ṣerú mi àwa lè wà láyé kí lù ó dàrú lójú mi bí ayé bá tójú àgbà bàjẹ́ àwọn àgbà abẹ ní òṣàyé rẹ̀ ó dà nígbà tí wọ́n ń wí báwọn ẹ̀ṣẹ̀ tí a ní ọmọ ọba ṣẹ̀ yìí ta ló ṣojú rẹ̀ ta ló ṣojú ẹ̀ṣẹ̀ṣẹ̀ náà wo ṣé Balógun ní ọkọ̀ abáṣe ṣèlú ni inú ẹ̀ ń tá a sọ fún pé bí ó ṣe ṣeré ni Balógun náà wà òun kọ́ ní ọkọ̀ abáṣe ṣèlú o a ti ń ṣe ìlú bọ̀ kóhùn ò tó dé àbọ̀ ọ̀gbọ́ àfi kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dẹ́ẹ̀dẹ́ rẹ̀ kó mìíràn họ. káyìn náà sì mọ̀ pé ibi tẹ́rin méjì bá ti jà kó kó bẹ́ẹ̀ mọ̀ jìyà. padà wọmi àṣìpa òwe ni pé atakóró wọnú àdó kò lè kọ́ ọmọ rẹ̀ wọbẹ̀ bíi tèmi kọ́ o atakóró wọnú àdó tèmi yóò kó gbogbo ọmọ wọbẹ̀ àbọ̀ gbọ́ pé ọmọ tí alápìnrin bá kó wọ̀gbàlẹ̀ ní kó bọ̀ gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo gbogbo wọn ní kó jáde kò sí ní tí ó ṣe nìkan kan náà yín wo tó bá jẹ́ kó bá mi ní ọba mọ̀ bí mo ṣe jẹ́ Balógun tó ń wó ohun bí bá ń pète ogun tí ń pète ìdà bá a bá dira ogun fún ikú ogun ni kò lè jà kó ṣẹ́gun níbo ń bẹ̀ àwa wà nínú ẹni tí dún fún Balógun kódà níbi tá a ti jọ jẹ níbi tá a ti jọ tẹ̀ ọmọ ṣẹ́kẹ́ni ló jẹ́ fún mi ń bẹ̀ ní Balógun lẹ wá mú ní bàbàrà tó báyìí ní Balógun ọmọdé àná ẹ fọkàn balẹ̀ kò sí ní tí ó ṣẹni kankan ọgbọ́ ìyá Fáfúnkẹ́ fọkàn balẹ̀ sọgbọ́ fọkàn balẹ̀ ọ̀kárẹ̀ yẹ̀rú ọ̀kín ọlọ́fàmájọ ọ̀làlọ́mí ọmọ abíṣujú kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Pàdánù. Kí ló wí? Tó ìran yín. Ẹ bá kú ẹ̀kú fúkẹ́ ẹ̀kú gbẹ́nu. Tùdú ẹ̀ wúlò fáráàlú. Ìran yín ẹ̀ sọ̀rọ̀ ó di níyín. Tó máa ń fọ́ nígbà kan èdùbà yẹn gbọ́ ohun ó là. Ibà! Ikúdé. ikú tó bá wọlé wọ̀rọ̀ kò lè rí nǹkan èmi. olórí burúkú kan bá lóun kọ sẹ́yìn kankan ìbọn ni wọ́n fi rí ìdáná. àdìsá má fi bàbá ń ṣeré o. ẹyin ni mo dára wọn bọ̀ ń lẹ̀ báwọn. etí mi gbọ́ bí ẹjẹ ikú kíkú tó parí. Kẹ́ bá fẹ́ jáde ẹ tó kú lọ. ẹyẹ sọ. àwọn eléyìí ti já síbi tí ó yẹ kí wọ́n já sí wọ́n ti mú mi.
irú alábùkù rẹ̀ wọ́n láyé. Balógun. Táyìnbọn! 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 Ẹ dákun ìróbọn lọ́tọ̀ Balógun. Bọ́bí. Èé ṣe. Òní náà ni kò ní dọ̀la. Èwo Ó sì. níbo Balógun. Bọ́bí. Balógun. Tó o bá mọ̀ pé o lè sáré jù bá lọ. Bọ́bí. Balógun. Ẹ gbà mí o. Ọ̀rọ̀ ẹ gbà mí. Ó dòójì orí mi ò ní jẹ́ ìlú yóò ní dàrú. Kábíyèsí o. Tani. Olóyè ọ̀tún ni kábíyèsí o. Ṣé ò sí nǹkan kábíyèsí? Kò sí nǹkan. Mo rí ọ. A ti wà láàfin gbogbo ìjòyè gbogbo wa ti péjú pésẹ̀ láàfin. Ẹ̀yin náà lẹ ní a ní ìpàdé lónìí. Àwa ti jókòó síbi à ń retí yín. Ọ̀tún yìí ẹ̀yẹ mọ̀ nsọ ẹ jẹ́ kí n ta mọ́ra. Kí n lọ dúró láàfin. Ẹ má ṣàfihàn kábíyèsí o ṣe. Àmọ́ ojú yín ṣe bákan mo sùn ní mo sùn àsùnwọ́ra ní ẹrẹ jù gan-an. Kábíyèsí o. Adétúnjì. Kábíyèsí. Kí ni ìwọ náà rí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́? Tí n bá pera mi láláì mọ̀kànmọ̀kàn àwọn aráàlú ò ní fẹ́ gbà mí gbọ́. Kábíyèsí mi ì mọ kankan pa nípa ọ̀rọ̀ tán fi lọ mí kábíyèsí. Ó dà àwọn tí wọ́n rí ọ̀ngbà tó ń ṣe tí wọ́n lé ọwọ́ àfin kọ́. Kábíyèsí kìí sì mi ni wọ́n rí. Ìwọ kọ́ ló sá kọjá láàfin ni. Kábíyèsí kìí sì mi ṣùgbọ́n kábíyèsí mo fẹ́ ká ẹ ṣèwádìí ọ̀rọ̀ yìí fínífíní kó lóòótọ́ mi má bàa kú sípò ká kábíyèsí. Kó lóòótọ́ rẹ̀ má bàa kú sípò ká. Kábíyèsí. Ẹ̀sọ́ ń wọlé lọ. Kára ó lé bàbá o. Kábíyèsí báwọn ń bọ̀. Ọ̀kàrẹ̀. Balógun wọ́n lọ béèrè fi kalẹ̀ sí i. Adéjùwọ̀n ọmọ gbọ́n ọgbọ́n inú rẹ máa ń dà lórí irú ó ń lọ́ọ̀fù rẹ papọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ọmọ mi sẹ̀ ẹ tarí rẹ̀ wọgbọ́ ọmọ rẹ wọ́n sẹ̀ ẹ lọ fi wọnú túbú ìjọ mẹ́ta péré mo fún ọ tẹ́ ẹ bá ti ọmọ wọgbọ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ ó fi gbogbo ìlú yìí pìtàn. Balógun. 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 Yọ̀dà fún. Bàbá. Ǹjẹ́ ẹ rí? Bẹ́ẹ̀ ni kábíyèsí náà. Ẹ padà. Kẹ́yì. Ọ̀tọ̀ ń bẹ. Pàdánù. Kí ló wí? Tó ìran yín. Bẹ́ẹ̀ bá kú ẹ̀kú fúkẹ́ ẹ̀kú gbẹ́rù tó bẹ́ẹ̀ wúlò faraàlú. Ìran yín sọ̀rọ̀ ó di níyín. Tó máa fọ́ nígbà kan èdùbà yẹn gbọ́ ohun ó là. Ibà. Ikú dé.
pa mí ikú tó pa wọlé wọ̀rọ̀ kò lè rí nǹpa èmi. olórí burúkú kan bá lóun kọ sẹ́yìn kankan ìbọn ni mo fi rí ìdáná. àdìsá má fi bàbá ń ṣeré o. ẹyin ni mo dáràn. wọn bẹ lẹ́ẹ̀ báwọn. etí mi gbọ́ bí ẹ jẹ́ kúkú tó parí. bẹ́ẹ̀ bá fẹ́ jáde ẹ tó kú lọ. ẹyẹ sọ. àwọn eléyìí ti já síbi tí ó yẹ kí wọ́n já sí wọ́n ti mú mi. ẹ dákun ìróbọn lọ́tọ̀ Balógun. Bọ́bí. èyí ṣe. òní náà ni kò ní dọ̀la. èwo ó sì. níbo Balógun. Bọ́bí. Balógun. tó o bá mọ̀ pé o lè sáré jù bọ́n lọ. Bọ́bí. Balógun. ẹ tàbí o ọ̀rọ̀ ẹ gbà mí. mo dòódì orí mi ò ní jẹ́ ìlú yóò ní dàrú. kábíyèsí o. ta ni. olóyè ọ̀tún ni kábíyèsí o. ṣé ò sí nǹkan kábíyèsí. kò sí nǹkan mọ̀ rí ọ. a ti wà láàfin gbogbo ìjòyè gbogbo wa ti péjú pésẹ̀ láàfin ẹ̀yin náà lẹ ní a ní ìpàdé lónìí àwa ti jókòó síbi à ń retí yín. ọ̀tún yìí ẹ̀yẹ mọ̀ nsọ ẹ jẹ́ kí n ta mọ́ra. kí n lọ dúró láàfin. ẹ má ṣàfihàn kábíyèsí o ṣe àmọ́ ojú yín ṣe bákan mo sùn bí mo sùn àsùnwọ́ra ẹ̀rẹ̀ jù gan-an kábíyèsí o. Adétúnjì kí ni ìwọ náà rí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́. tí n bá pera mi láláì mọ̀kànmọ̀kàn àwọn aráàlú ò ní fẹ́ gbà mí gbọ́ kábíyèsí mi ì mọ kankan pa nípa ọ̀rọ̀ tán fi lọ mí kábíyèsí. ó dà àwọn tí wọ́n rí ọ̀ngbà tó ń ṣe tí wọ́n lé ọwọ́ àfin kọ́. kábíyèsí kìí ṣèmi ni wọ́n rí. ìwọ kọ́ ló sá kọjá láàfin ni. kábíyèsí kìí ṣèmi ṣùgbọ́n kábíyèsí mo fẹ́ ká ẹ ṣèwádìí ọ̀rọ̀ yìí fínífíní kó lóòótọ́ mi má bàa kú sípò ká kábíyèsí. kó lóòótọ́ rẹ̀ má bàa kú sípò ká. kábíyèsí. ọ̀dà ẹ̀sọ́ ń wọlé lọ. kábíyèsí. kára ó lé bàbá o. mo lọ béèrè. fi kalẹ̀ sí i. adéjúwọ̀n ọmọ gbọ́n ọgbọ́n inú rẹ máa ń dà lórí irú ó ń lọ́ọ̀fù rẹ papọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ọmọ mi sẹ̀ ẹ tarí rẹ̀ wọgbó ọmọ rẹ wọ́n sẹ̀ ẹ lọ fi wọnú túbú ìjọ mẹ́ta péré mo fún ọ tẹ́ ẹ bá ti ọmọ wọgbó èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ ó fi gbogbo ìlú yìí pìtàn. Balógun Balógun Balógun. yọ̀dà fún. bàbá. ǹjẹ́ ẹ rí. bẹ́ẹ̀ ni kábíyèsí náà. ẹ padà kéyì ọ̀tọ̀ ń bẹ̀ àtàrúgúdú kọjọ́ mọ́ ejò méjì òfin làgbàlagbà wọ́n sà àdìfà fún ọmọ ọlọ́rọ̀ àwọn olè ọmọ ajá pààrọ̀ gbọ́dọ̀
ọ̀rẹ́ ká jẹ́ ìpẹ́ ọ̀rẹ́ a kì í jẹ́ gbé ká jẹ́ kára wọn ògbìn igi kì í dánigbó ká wá fi di ọwọ́ dáná ó yá padà ìyá yín kí ara ọ sí padà lọ́rọ̀ ìbẹ́ ń tọrọ. bàbá ṣé ò sí nǹkan bàbá. ó sí nǹkan ó sí mẹ́wàá pẹ̀lú ńgbẹ́ tí ẹ lójú inú ẹ wo n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ àmájú gbogbo rẹ̀ lọ ẹ wo nǹkan kí nǹkan ò ní ṣe é fún mi ẹ wọlé. àfihàn mọ́lé lóṣù ìgà Adébáyọ̀ orí pé o jẹ́ tèmi ló jẹ́ ń tètè wá ta olólogbo lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀ Adétúnjí lórí àṣemáṣe tó ṣe sínú ìlú ó yẹ kí kábíyèsí ti wá nǹkan ṣe sí. àwọn ọ̀dọ́ ti fárígá o wọ́n làwọn ò ní gbọ́ àwọn ò ní gbà torí pé àwọn ò gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí mọ́ torí ewúrẹ́ tó bá da fánù ó ló yẹ ká fi kó fa àgbọ̀n nǹkan kan mọ́ ó yẹ kí kábíyèsí ti tiwọ́ gbó àgbọ̀n nǹkan kan. ẹ̀yin ọ̀dọ́ sórí ibi tí ọ̀rọ̀ dé yìí ẹ̀yin ẹ máa retí ìdájọ́ lóòótọ́ ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀ ìgbàwé èèyàn ló kó lé lọ́wọ́ bàbá mi ò sùn torí pé bàbá mi náà ò ní fi gbàkànbọ̀ kan nú bó lè yóò ṣe wúrú wà tí ọ̀bọ òfin ìlú ti a mú tí bàbá mi ò wá fọ́ra lórí bàbá mi ń gbègbèsè o ẹ má rò wípé bóyá a fẹ́ fọwọ́ ọlá a fẹ́ fi gbàlù lójú. àmọ́ ó ti ń pẹ́ jù àwọn ọ̀dọ́ ti ń retí èsì àwọn ọ̀gbọ́n kankan gbogbo ẹ̀ kàn dákẹ́ lọ́wọ́ ni. òótọ́ ọ̀rọ̀ lọ sọ wípé ewúrẹ́ tó bá da fánù ó ní kí wọ́n fi kú. kò ní dáa káwọ́ tójú ọ̀gbẹ̀rì dá fánù. kábíyèsí o. kábíyèsí o. kábíyèsí o. ẹ̀yin ìlú wọ́n ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan mọ́ yọ bó ṣogún ọdún tí kálukú àbá ó mú mi rántí níjọ́ náà lọ́hùn tí wọ́n mú ọmọ Balógun kó ṣerú èyí gbogbo à ń sọ ẹnu tèmi dùn mo ní òfin tá a bá ṣe lórí ẹrú kò ní dórí ọmọ káyẹ dànù omi ìlódé yìí o lè tún ṣe yí pé ní tòótọ́ bá a bá torí ẹrú ṣòfin ebi bíbí la bẹ́rú bíbí la bọ́ mọ́ àlèyé dànù ẹ wo gbọ̀rọ̀ ẹ ti ń jà ràn tó bá jẹ́ pé ní tí èṣù ọ̀yẹ́ lórí arákùnrin yìí ó fi hàn pé ní tó ṣe lóòótọ́ ni ẹ má jà fogun wọ̀lú o ẹ má jà gbógun délẹ̀ yìí o Balógun ti fẹ́ máa rí bàbá fín ẹ jẹ́ kí wọ́n ìdájọ́ lọ bó ti tọ́ o ẹ̀yin awo tó ẹran yín rèé o. tẹ bá dé gbòòrò ẹ ṣètùtù ẹ túbà ẹrú bọ o àmọ́ ẹ fàǹfà nílẹ̀ tó bá jẹ́ pé ní tòótọ́ aláìṣẹ̀ bá wọ gbòòrò kóró ọmọ dálẹ̀ o àwa ò mọ o ṣùgbọ́n ẹ̀tọ́ tiwa ni pé ọ̀yà ẹ mú lọ ẹ bá ti sọ orí ẹ ó sìn. ẹ̀yin awo ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe àbí nígbà tí ìṣètì ẹ̀ lákọ̀ọ́kọ́ wọ́n ti ṣe kan sí ṣe méjì àbí. ìyálóde lẹ́nu rẹ̀ níwọ̀ abiyamọ. ó pè mí lábíyamọ Balógun ní kọ̀ọ̀kan ló wọ́n pani tán tọmọtọmọ nù lù. ẹ jẹ́ ó pa ọ́ náà ó tí ì kú ni. ẹ̀yin olóyè ẹjọ́ ẹ̀yin olóyè ẹ dákun ẹ̀yin olóyè. onílẹ̀nu mi Balógun ní kọ̀ọ̀kan ló wọ́n mọ̀ pani. ṣé wo ò rí pé lùfẹ́ torí ẹ̀mí ni sọ ọ̀gbọ́n gbogbo ohun tí ń lọ lábẹ́nú tójú àwa ò tó ni. ẹ̀yin olóró ọ̀yà ẹ̀ mọ́tàbíà. ẹ̀yin olóyè ẹjọ́ ẹ má jẹ́ ogun mi lọ ẹ̀yin olóyè ẹjọ́. abiyamọ òbí ọmọ mú mi òbí ọmọ. òní mú ọ ń bọ ọmọ bí ìyálóde ni. ìyálóde ìwọ lọ rọ yọ lọ tọ yọ bọ ìwọ lọ ọmọlé Balógun a máa wálé ẹ. ọlọ́pàá. Torí alágbèjì bomi gbóná agírí awo bá di ìyàwó lálẹ́. Igbó ọ̀rọ̀ yóò igbó ikú ni o kò dé gbó olùkọ́ kọ́gbọ́n o.
yóò ilé ikú ni o bòdégbò òrò kọ́gbọ́ o. igbó oró yìí o igbó ikú ni o bòdégbò òrò kọ́gbọ́n o. igbó oró yìí o igbó ikú ni o bòdégbò òrò kọ́gbọ́ o. ọ̀sẹ̀ ohun kan làgbéké làlùkò ń fọ̀hún. ó dídẹrẹ́ nìkan ní kétí ẹ̀ ní mẹ́ha mẹ́ha mẹ́ha. wọ́n ní ajógídó lẹ́gbàá ọ̀rọ̀ kẹ̀kẹ́ lẹ́gàn gbáà lọ parún rògbò onímùlẹ̀ àwọn àgbà ó ti sẹ́bẹ̀ dandan kó orí kúwe ẹ ti wọgbó ẹ jẹ́ olùlẹ̀. adúgbò kẹlẹkẹlẹ wọjà ìkókòlò lálábẹ gbọkọ ní gbẹnu rí sọlá olùlẹ̀. ọ̀rẹ́ mi alẹ́ wà. àkàtà ọ̀rẹ́ mi. sọ bínú sí mi. ẹ̀wẹ̀ mo bínú o. dákun má bínú. mo ní ìkásọ tí mo sásá gbà lánàá kí n ka wọlé. ó sì kúkọ ọ̀rẹ́ mi. Awelewa ọ̀rẹ́ mi sọmọ pé ò ládéhùn sọmọ pé kò ní tọ́ kàtàrí ló ti lọ́wọ́ bá ń serun. àkànkẹ́ ọ̀rẹ́ mi má bínú ó sì á wo ẹ̀bí mi kọ́ o ọ̀rọ̀ ọba wa tó wàjà ni mo ní ìfìdímọ́lẹ̀ yá mi. ṣèǹgbà fọ́. ọ̀rẹ́ mi ní kété tán ti ní kí wọ́n ṣe Adétúnjí ọmọ ọba wọ́n nú igbí òrò ìní kábíyèsí ti sígbáwó o. àfìgbà tọ́mọ ẹ kó bóbì rẹ̀ pọ̀. ó ti kó bá kábíyèsí o kó ṣàánú wa ní báyìí ọ̀rẹ́ wa. àná abiyamọ mọ̀ sí mi. kó là wá ń bẹ́ o. wọ́n àkàkí ọ̀rẹ́ mi pátí wọ́n tì àwọn ti lọ ni. bàtí wáyé là ń wí adélé ayé ojú kan gbogbo wa. igbó ẹ̀bọ̀ra òwe. lójú àwọn olórí burúkú náà wà ní. yé ẹ̀wọ̀n ló ń bú kí mo ti tẹ̀lé lórí mọ́tò. ẹ̀dá wa kọ́ àrùn ó bẹ̀rẹ̀ lẹ́nu rẹ̀. ẹ gbà mí o. Tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. Ohun Tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan. ẹ̀rí ewé yìí ewé ọ̀gángan láti sọ. dóró bá dórí ìjọba tán ètò wọn fi àdúgbò ikọ yóò kálukú. alákó ewé abèrè ẹ ǹlẹ́ o àdúrà yín ó gbà ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ olódùmarè àgbọ́ tiẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú o yóò rí bọ́ ṣe ń fẹ́ o ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ẹ káre o. bàbá nípa ọ̀rọ̀ ọba tí ń bọ̀ torí mi náà lọ́kàn ẹyẹ méjì jẹ́ àwòkọ èmi náà ni ọ̀kàrẹ̀ ṣùgbọ́n bí ó ṣe yẹ mí táyé òṣùgbà mi mo pàdé yín mò ń sọ fún yín lọ́wọ́ torí olúwo lẹ́yìn wọ́n sì ní ẹnu awó mọ́ wo ni ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá sọ fún gbogbo olóyè tẹ́ ẹ sọ fáwọn afọbajẹ wípé fún àyín fọ iná ìwọ̀n tẹ̀lé èmi náà ni o. ọmọ ọba ká má dòónà pẹ̀lú gbogbo wa mọ̀ pé ìwọ ló kàn gbogbo wa la mọ̀ ìwọ ló kàn àmọ́ ju gbogbo rẹ̀ lọ olódùmarè ó bá wa gbé kábí tó dáa. wọ́n tiẹ̀ ti gbé kábí ó dáa ẹ̀yin ni ẹ má jẹ́ ọ̀yẹ́ gẹ̀rẹ́. ẹ gbọ́dọ̀ yẹ kò yẹ lákérí àbẹ́ rí ibi tó ti yẹ ló kò rí. kò tí ẹ yọ ọ̀rọ̀ gun lè lágan òye ọ̀yẹ́. àmọ́ gbogbo bí a bá gbé ká tí ó fi dáa tí ó fi tùbà tí ó fi tùsẹ́ olódùmarè ó là kàn. ẹ máa fẹlẹ̀ sí nǹkan kí nǹkan ò ní ṣe yín o. bàbá rẹ̀ mọ́ mò ń lómù kè mọ́ mò ń lómù
ọmọ pé mi lọ fún. àwọn èèyàn ni à ń lọ yìí. Sáàkì káì mo rí pé bàbá tó ń lọ yìí afẹ́ràn rẹ fa. ṣé bàbá tí ń lọ yìí. ọmọ pé àwọn èsè alájẹfẹnu lọlẹ bí ẹdìẹ. bàbá akànrẹ́rìn arẹ́rìn. àti ìmọ̀ ibi tí ń lọ ó kálukú lọ mọ ibi tó fẹ́ gbé ibi ayé rẹ̀ ká. ẹlẹ́ àti wà lẹ́yìn rẹ̀. tó ti yọ ní sùn. digbidigbi ake. ṣùgbọ́n mi máa wò pé àwọn èsì adìẹ tádìẹ bá jẹ ń tán tó bá ń gbọ́ sáà o ọ̀fẹ́nu lọlẹ̀ nù. aláwà lẹ́yìn rẹ̀ bí ake. Dasaki olúwa. Sọwárí mo fẹ́ kí tọ́ba ti jẹ oyè ìtọ́kọ́ jẹ́ ká kọ́ ọ lé síbí. sórí gbogbo bíi ni wọ́n parẹ́. yẹwọ. ilé ọ̀gá ńlá yìí ilé ọ̀gá ńlá òkè. yẹwọ. ìfẹ́ rí iwájú ìta mọ́ wọ́n súnlé wọn ẹ̀yìn àṣẹ́gun. tọ Sáàkì èso mo fẹ́ béèrè ọ̀rọ̀ àkwàkọ́ rẹ mo fẹ́ máa rí kọ́ máa béèrè torí ojú rẹ̀ a máa ń bà mí lẹ́rù. kókó pàdé wa tòní ni pé ká wá ọmọ oyè sínú pèbí kó tó di ọjọ́ mẹ́sàn-án. ọjọ́ mẹ́sàn-án. bẹ́ẹ̀ ni kí ìlú bá lè túbà kó bá lè túṣẹ. ẹ̀yin ìlú ní tí ò rújú ni tí ẹran tí ọba yìí kọ̀ wọ́ bẹ́ẹ̀ Adéníyì náà ni o ẹ má dalẹ̀ o. bàbá Isa àwọn nǹkan kan kì í mọ̀ bá dé níyì nìkan náà ló kù olókù lára ẹ mọ kó sì gorí àpèrè bàbá rẹ ló kù ẹ lọ múṣẹ́ ṣe. àfọ̀bàjẹ́ ẹ̀yin olóyè tó bá ti yá kan tó ń pẹ́ mọ́ o gbogbo wa la mọ̀ pé méjì náà kú ni ọmọ ọbọ náà tẹ̀lé ìkànnì bó ṣe ṣe Adéníyì náà ló sì kù wọn gbà nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni kankan wálé mi pé wọ́n jọba o Adéníyì náà ni kò gorí àpèrè bàbá rẹ̀ ìlú òtúbà kò tún ṣe wọn gbà nǹkan kan lọ́wọ́ ẹnìkan o. Afọbajẹ ẹ̀rí mẹ́tò ọba ṣe ọba níjọ́ mẹ́sàn-án òní. ẹ̀yin olóyè ẹjẹ bá ìyá sọ̀rọ̀ ká fàdúrà tẹ. Yorùbá ṣàlejò ọ̀pọ̀. ìyá ẹ̀yin olóyè ẹ ṣé mo dúpẹ́ o. wíwá wa kì í ṣe ti ìdàlẹ̀ tàbí pa fẹ́ mọ̀ béèrè nǹkan kan. kì í ṣe pẹ́ ìnáwó yín kú o torí bọ́ba bá jáde ní pèbí tó gbadé tán ẹ wúyé o ẹ̀mí yín ogun apá yín ó sì ká. ìgbà yẹn gan ni ìnáwó ìgbà ìwúyè ni ìnáwó. ẹ wò ẹ ṣeun ẹ̀yin olóyè mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore kókó sẹ́ni tí ń bá wa joyè tábà sọ pé bóyá ẹ̀yin olóyè ti gbàdẹ tẹ́lẹ̀ ni ẹ wò mo mọ̀ ọ́ lóore mo tún dúpẹ́ fún yín bọ́mọ yín bá ti wá jáde ń pèbí bó bá dórí àpèrè bàbá rẹ̀ ẹ̀yin olóyè. ó ti kú lọ́mọ wa o ó ti di bàbá o ó ti di bàbá o bàbá ti di bàbá àlú o. ọ̀rọ̀ yín ti yé mi ó ti yé mi ẹ ṣeun mo mọ̀ ọ́ lóore ìyálóde olóyè ọ̀tún bàbá olóyè ẹ ṣé mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore ṣe é rí
èyí olóyè inú tèmi ti kọ́kọ́ dùn ẹnìkan kò kú gbowó lọ́wọ́ ẹnìkan bẹ́ẹ̀ ẹnìkan kan wẹ̀ nìkan kan wá ní kó fẹ́ dóye ọmọ oyè mélòó. ìtẹ̀ràn mi tó kù tí mo filẹ̀ mọ̀rọ́jú filẹ̀ ní ọkọ̀ mi ò filẹ̀. wọ́n ti ẹ̀ mọ̀jọ́ jẹ lọ ìyálóde bíbẹ̀ ń tẹ̀ rí ẹ̀kọ́ jẹun náà ni ọmọ wa ó jáde láyọ̀ àá ṣe kábíyèsí ẹ̀ ní gbogbo ìgbé ọ̀dọ́ balẹ̀ ẹ̀yìn náà ò ní tán lọ́wọ́ yín ìnáwó ń bọ̀ tẹ́ náà o ẹ̀ ṣàlejò gbogbo ìlú o torí ẹ̀ wúyé o. ẹ ṣe o àríná ẹ ṣe mo dúpẹ́ o ọlọ́run bá ń sọ ìdílé tọ́ ẹ ṣeun ẹ ṣe o ẹ ṣeun. ẹ̀yin ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá ẹ ṣeun. ibo lẹ wá ń lọ tójú rin gúnrégé báyìí. à ń lọ ilé òǹdìrì wa ni a fẹ́ lọ rẹ̀ tó wọn wá sí. ilé òǹdìrì bò ó ebójú yín ló gúnrégé yìí irun tó sì wà lórí yín náà dọ́sọ̀ eléyìí náà ti rẹwà tó. lóòótọ́ ni irun orí wa rẹwà ṣùgbọ́n ìwọ ti gbàgbé wípé ìwúyè ọba wa ìgbà díẹ̀ ló kù ká sí. òótọ́ ọ̀rọ̀ ló mọ ẹ sọ torí gbogbo àbáwá báyìí bẹ́ẹ̀ wọ ká ilé wọ́n ti múra ìwúyè ọba bẹ́ẹ̀ wọ ká tán wọ́n ti múra ìwúyè ọba òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. ẹ pàtó ṣe ń rọ kẹ̀kẹ́ bẹ́ẹ̀ ló sì ń rọ kẹ̀kẹ́ ajá sí pé ibi tẹ́ ń lọ ẹ̀yà àwọn pẹ́ lọ́wọ́lá ibi táwa náà ń lọ ìrìn àjò yàjò ní agbọ́dọ̀ pẹ́. ó bẹ̀rẹ̀ ní sáà tó náà ti kà sí lọ.
balẹ̀ yóò dáa fún ọ lẹ́ ṣọ́ra tòru àná tí mo ti mú ọ dé àyìn fọkàn rẹ balẹ̀ mọ́ fòyà mọ́ bẹ̀rù ọ ti gbọ́. bàbá kíní kan ṣe mí ní kàyéfì bó lẹ ṣe mú kọ mi. ọmọọrú èèyàn tí mo jẹ́ ni bọ́ bá mọrú ẹni tí mo jẹ́ ni ọmọ pé kò sí fún tí ń bẹ nínú òròmọdìẹ táwòdì òkè ọmọ ọ ti gbọ́ wọ́n mọ̀ ọ́ mo sì mọ̀ ọ́ délédélé pẹ̀lú. gbogbo wàhálà rẹ nù gbó ìbò ṣe wọnú gbó yìí bó ṣe débẹ̀ gbogbo ẹ̀ pátá ni mo mọ̀. torí ẹ̀ ni àwọn adẹ́dàṣe rán mi sí ọ ló ní wọ́n ràn ọ́ lọ́wọ́ ọ ti gbọ́ fọkàn rẹ balẹ̀. bàbá ṣé ọmọ adarí oorun bíi tèmi náà nìyẹn ni. bẹ́ẹ̀ ni ọmọ adarí oorun bíi tiẹ̀ ni mí elédùà ló sì ṣẹ̀dá mi sí àyìn ọ ti gbọ́ ìhàhín lọ́dọ̀ mi ń bì lọ́mọ gbé tó bá wá tásìkò tó mọ orí èèyàn tí mo jẹ́ ẹ̀wọ̀n sọ fún ọ ti gbọ́ fọkàn rẹ balẹ̀ o kò síbi tó ọ̀nà yẹ sí ní àyìn tágbára rẹ ọ̀ka kò sí tí ó sì ọ́ nǹkan iṣẹ́ ọmọ kò sí ńlé ọ ti gbọ́ èyí ọ̀dà fún ọ wo mò ń bọ̀ dé mo fẹ́ fún ọ ní nǹkan kan náà. àgbo ìdarí àrà. ṣé o ọ̀dà fún ọ. Muso. Ẹ̀yin ìlú pẹ́ àti lọ bàbá yìí. àti kú òlérò ẹ̀yìn náà lù ú àlọ́ba àwọn aráàlú àgbègbè yòókù wọ́n mọ̀ pọ́n alẹ́ báyìí afọbajẹ́ ètò náà kù sọ́wọ́ rẹ̀ báwa mẹ́tò ọba sì dé ọba aládé kọ́ jáwélé ọba lórí. Adétúnjí bàbá mi o yóò dáa fún ọ. àṣẹ bàbá. ò ní bùrìbùrì kọ́ bá wọn jíjó yà. àṣẹ bàbá. ara yóò ní ìfẹ́ gbà fún ọ lóúnjẹ. àṣẹ wà. àsìkò ti tó báyìí èyí tó ṣe tó lọ́dọ̀ mi mo fẹ́ kọ́ máa lọ lù yín. bàbá àárín ti gbádùn mọ́ mi ẹ má jẹ́ ń lọ ibì kankan mọ́. mọ wo ọmọdé yìí ó kéwèé àjò ní dòdòdò kó ń lé mọ́rẹ́lẹ́ àti pé bó ṣe wà yìí orí adé ni ọ orí adé sì sùn ta ọ ti gbọ́ ọ lọlé mo kọ́kọ́ lọlé wo àwọn ẹni bíi tí wọ́n ń gbénú òkùnkùn tí wọ́n ń tafà sínú mọ́lẹ̀ àsìkò ti tó ọyá o agbésetán agbé ń lọ̀lú dárò alùkósetán ń lọ̀lú kóṣù lèkélèké mi setán fẹ́ lọ̀lú kẹfún ẹ̀yìn tó láyé ẹgbẹ́ wọn. Muso. mo kí gbogbo ìlú o ẹ̀rí kó yẹ wá àbí ò yẹ wá. Adéníyì lásìkò tó wá dórí àpèrè ọba rẹ̀ yìí gbá lé wọ́n mọ̀ lókun àwọn ilé wọ́n mọ̀ lókun eku ọmọ ké bí eku ẹyẹ ọmọ ké bí ẹyẹ ọmọ èèyàn ó sì mọ fẹ́ bí èèyàn adéré ewé àkókò rèé. kí á dé fún kí á sì fẹ́ ewé àkókò sí. ẹ má di adé fún ọba má fẹ́ ewé àkókò sí ẹ̀yin ìlú o. ṣé ẹ rí arákùnrin tó wà lórí àpèrè kò tọ́ sórí àpèrè tó wà hàn. ẹ lójú inú ojú ìta lásán lẹ ní ẹ̀yin aráàlú ojú mọ́kànlọ́mọ mi lásán lọ́wọ́ lágbárí yín. ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣé ẹ rí ọba tó wà níjòkó yìí ọ̀rọ̀ náà wà nínú ẹ̀ tó fẹ́ sọ. ẹ dákun gbogbo ẹ̀yin ìlú mọ́ye ẹ má fojú kàwọ́ mi ẹ má wò mí mi ń ṣọ̀dájú abiyamọ ọ̀rọ̀ ọmọ ni mo ṣe ẹ dákun ẹ dábọ̀ ẹ fi yèdè náà foríjì mi ẹ dákun. ẹ gbọ́rọ̀ mi ro ẹ má rú ọ̀rọ̀ mi lọ́rọ̀ obìnrin. ohun tí mo fẹ́ ni mo béèrè lọ́wọ́ yín elédùà gan rí wípé ìwúwo ètè obìnrin bó ṣe rí ló kan àyà mi ni mo fi ń sọ fún yín orí ọmọ ní ìpè ọmọ wáyé dákun ẹfẹ orí ọmọ ní ìpè ọmọ wáyé. olórí mo ń jẹ yín. ọ̀rọ̀ tó sọ yìí ọ̀rọ̀ tó dùn gbọ́ létí ni tó sì ṣe inú ilé láǹfààní ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń wò wáyé gbogbo nǹkan tá à ń ṣe ni wọ́n ń wò tó o bá lọ sí wọn ò fi bú ọ. wọn ni wọn ò fi bú. wọn ò lè fi bú mi kárìn ká pọ̀ ní yẹni ìjọ wo ni mo fẹ́ ṣe àlàpà gbèrú mi sọ mí kalẹ̀ ẹ̀yin náà ẹ wò ó. ọ̀dà bó ṣe sọ yìí ohunkóhun tó bá ti mọ̀ pé yóò ṣe ọ láǹfààní tí ó sì mú ìtura bánu léyìí lọ sí mi ní dá ẹ lẹ́bi. ọ̀dà ń nà sẹ́ẹ̀tà lárí ìlú kò ní fẹ́ lómi ìsìn. ìyá mi bàbá ní
àfi kẹ́ ẹ mọ́ bínú sáwọn ò dapò àwọn forí adé bẹ̀ kẹ́ ẹ bá wọn fi ọwọ́ ba ilé kẹ́ ẹ mọ́ wà lélẹ́yìn náà kéré o. wọ́n tún fọwọ́ sí i. ó di dandan. orí mi ò wájú olókùn ògúngún nísọ̀ bòójì. ẹ wò ẹ bá ń dúpẹ́ lọ bàbá ẹni mo ní wọ́n ṣe o elédùn ọmọ bá ń bùkún o wọn ò ní nànánú o èrè tó pọ̀ ni wọ́n rí bẹ́ẹ̀ ẹsẹ̀ rẹ ni ó sì mú délé wọn ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn ẹ wò mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà kò wọ́pọ̀ nú orogún tó lè máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí yóò múra kankan ni pé wọ́n gbọ́dọ̀ fẹ́yàwó léhùn ẹ wàá ríro ẹ̀yin lẹ̀ tún ń gbé e wá. ìyá wa ó wá látò kan àyà mi ni. èmi náà rí bẹ́ẹ̀ mo rí bẹ́ẹ̀. ṣé wàá rí ìyàwó mi ń kọ́. ó jáde ní ìsìn. àyà ọlá ò mọ̀ pé ń bọ̀ nù. kódà tó bá wá dé ẹ jíṣẹ́ mi fún un. èyí jíṣẹ́ o tàjíṣẹ́ ti jẹ́ èyí jíṣẹ́ ilẹ̀ béèrè rẹ̀ o ó ṣeéṣe kó nǹkan kọ́ yọjú sí láàfin lọ́jọ́ rọ̀. inú mi ò bá dùn bó bá yọ yọjú. ẹ wá báǹkì dáadáa àmọ́ òyà wa ẹ bá mójútó o bàbá ò gbọ́dọ̀ báyàwó mi ń kòròǹfò. kòròǹfò ẹ̀wẹ̀ èmi àní ń jẹ́ kòròǹfò ọmọ rúùtà wa gbọ́dọ̀ jẹ́ kòròǹfò a gbọ́dọ̀ bímọ kọ́ jẹ́ kòròǹfò kò sí ń tọ́jọ́ dígbí ló di báyìí òun ni bàbá ọba bàbá ni ó kànlẹ̀kùn tí wọ́n sílẹ̀kùn rẹ̀ tí wọ́n wọlé bó ṣe wù ọ́ bó ti rí nu ẹ bá ń kí bàbá mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o ẹ ṣé o. a máa síra lọ báwọn gbé wọlé gbé wọlé. ẹ ṣé o mo dúpẹ́ olórí o ẹ gbé mi náà ò sí ní àlejò. rárá n ò lè dúró pẹ́ńbì kódà àfihìnlẹ̀ o àtúnṣe wa kù o n ò gbọ́. ẹ ṣé o ọ̀dà ọ̀kàrẹ́ o ọ̀dà bọ̀ o ẹ ṣeun o. ìyá mi. gbẹ̀mí sọ ṣé wọ́n ta ló sì lé lọ fòfẹ́ lọ bẹ́ẹ̀ ta báwọn torí mo ti mọ̀ pé bí bá lọ wà lé ọmọ fojú náà wọ́n bí ẹni ẹgbà ọmọ fojú kún ọmọ lẹ́ni. ìgbà tẹ wá ń dá kábíyèsí lọ́kàn lè rọ báyìí ṣé ẹ ti gbàgbé pé mo ti lóyún oṣù kan ni. ìgbẹ́ni sọ̀hún kí ni ṣèwọ ọmọ ìbá ìgànnà gbẹgbẹgbẹgbẹ oyún oṣù kan oyún òdìdìrín wo lo onítọ̀ tẹ̀jẹ̀ nìkan gbọ́ wò jẹ́ nsọ tọrọ fún ọ elédùn òní kó bá ọrọ̀ ajé rẹ̀ mọ́ kó bá ọrọ̀ ajé tèmi o kí ni sí ọba ìgànnà wọ́n ní ọwọ́ ajẹ́ ìfà ọlọ́jọ́ wọnú epo ni wọ́n ní omú wà ní àbíyọ̀ sẹ́yìn ó rí ilé ọ̀la ńlẹ̀ kọ́ wá nílé òṣì ló wu òun kábíyèsí wò sùnsùn wọ́n ní ìwọ ló wu àwọn fẹ́ fi ọ ọmọ pé oríire ńlá ni ṣé kò wọ kó kórìíre ran èmi ìyá rẹ ni ṣé kò wọ kí wọ́n gan dolóríire ọmọ ni. ó wù mí kí n dolóríire ọmọ ó sì wù mí kí n fẹ́ kábíyèsí àmẹ́rù ní ń bà mí. ẹrù kankan ò sí mọ́jẹ̀rú ọbọ̀ kọ̀sẹ́rù kankan dúró ọ̀rọ̀ oyún tó ń fọ rere rẹ̀ ṣé bó ti sọ fún dèdèrè tó olóyún ọ̀tàn ó sì bẹ́ẹ̀ nìkan kan sọ lẹ́yìn ẹ̀yin nìkan ẹbẹ́ mi nìkan lọ bá sọ fi yòókù lẹ̀ ó lóyún bọ́ ọ bá sì lóyún kàbíyèsí ló lóyún agbé àbọ̀ dáhùn Elédùà ò ní kọ́ bọ́rọ̀ ajé rẹ o kò ní sórí burúkú láwọn èrò ọjọ́ bó sì jẹ́ ìsọnúlé owó náà gbé wáyé àwọn awí tó ń lóyún fún afúnṣẹ́ abisoko kan fẹ́ bí ó. ṣebí mo ti ní ọmọ wa mọ́ mo wá mọ̀ lọ Àlàmú wá mọ̀ lọ. Àjọkẹ́ dákun nígbà wo lọ̀rọ̀ èmi rẹ di báyìí ìyá mi rẹ gan ò lé mi ó sì á jẹ́ òun lọ́wọ́ máa lé mi kúrò yá yìí. Àlàmú elétí kùkù ni torí pé ìyá mi ò sí nílé ló jẹ́ kó láǹfààní gbogbo eléyìí tó ń ṣe wá mọ̀ lọ Àlàmú mọ̀ kú bá mi wá mọ̀ lọ. ṣé torí ìfẹ́ tí mo ní sí ọ lọ ṣe ń ṣe mí báyìí. irú ọmọ elétí kùkù ni Àlàmú mọ̀ lọ o Àlàmú mọ̀ jẹ́ ìyá mi ọbọ ni mọ̀ lọ. bẹ́ẹ̀ ni Àjọkẹ́. kọ́ wulẹ̀ jẹ́ lọ kọ́ mọ̀ wulẹ̀ lọ kọ́ yọ búsàárì ọmọ àlè lọ kalẹ̀. ìyá wa. táyẹ̀ èmi ò bí mọ wèrè èmi ò bí mọ ya. èmi Àlàmú ni ìyá wa. orí rẹ ti burú fún tọ́ wí. bí ìyá rẹ bá sọnù ọjẹ́gẹ́lẹ́ ti jẹ torí ijó ọba rí kó lè dà mọ̀. kí ni sí ọ bí ọmọ sáyẹn lẹ́ni èèyàn ní ọmọ wọn wá mọ ọya búsàrí ọmọ àlè lọ kalẹ̀ ṣọ́bìnrin tó ń lù ní ọgbọ́dọ̀ wáyàwó tiẹ̀ síwájú kọ́ ọ̀pọ̀ òkè rajà ni. ìfẹ́ tó wà láàrin mi Àjọkẹ́ ó pọ̀ mo nífẹ̀ẹ́ rẹ pọ̀. mo rò pé o ti ya wèrè wọ́n ti ń bá mi sí ọ ìfẹ́ ń si èrè ìfẹ́ ya wèrè gan-an kò yẹ kó mọ̀ nífẹ̀ẹ́ rẹ iṣẹ́ èèyàn ń ṣe ẹranko bó ti ń ṣe láyé náà ń wà rọrùn ọ̀wọ́ àwọn ọmọ obìnrin bíi tiẹ̀ kọ́ wọn lọ kọ́ ọ lọ fi hàn ọmọ tèmi lọ ń wá ọ̀dà ó ti lọ́kọ̀ tiẹ̀ o kò lè fi ọ. ẹ dákun mo nífẹ̀ẹ́ rẹ pọ̀. ó ti yé mi lóde. Àlàmú mọ̀ lọ Àlàmú mọ̀ lọ. Àlàmú mọ̀ lọ. ọ ṣe dúró
ọba dúró kí n da wèrè ń gi ọ̀pá láàpá sí èrè ìdọ̀ǹgì ní ìsìtọ́ wà bí wọ́n sí sórí wọn tiẹ̀ sọ náà lọ́rọ̀ gbọ́ wọ́n tún ti ń padà síbi ẹbí rẹ̀ ajá rẹ̀ ti ń padà síbi ẹbí rẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. ìyá mi padà mo ti ní kí wọ́n wá wá mọ́ kó lọ́rọ̀ gbọ́ ni. orí tí ó ra gbọ̀ngbọ̀n fún lóṣù ká gbá kò ní gbà orí tí ó sùn lẹ́lẹ̀ bá tẹ́ni fún kò ní sùn bẹ́ẹ̀ ọsàn lórí ìyá iná lọ́fẹ́ fẹ́lẹ́dùn ọmọ sórí rẹ lórí ìyá èmi ọ̀wá nígbà fún ọ sọgbọ́ èmi ò ní gbà fún ọ kí ní burúkú àbísèkété ṣòkòtò òkè bí òkè ṣòkòtò ní òdókè ní òdé lẹ́ǹdì rẹ o sọ́mi èèyàn gidi ká máa múra báwọn àwọn èèyàn gidi wà bẹ́ẹ̀ wọ́n ń wọ́ ọwá ní dídìrín èyí lọ́mọ tí bá tún rí pẹ̀lú rẹ dákun sọ ti sẹnu fọ́rọ̀ sọ̀rọ̀ ti bí fún un. mo sọ fún bàtẹ́ tí ní mọ́ orí rẹ yọ sọ́nulẹ̀ fún mi ẹ̀jẹ̀ sọ́nulẹ̀. òde ní ọ̀jẹ̀. ẹ kò ní sẹ̀mí rẹ. àṣẹ. yóò dáa fún un. àṣẹ. ẹ ǹlẹ́ o. sẹ́ẹ̀rí mi ni a rí. kì í ṣe gbúdọ̀ tí ẹ bá lè yẹ̀ mọ́ kí. àbí ojú àbí ọ̀rá láàbí wọ́n ṣàrà wọn. kí nìdí tí ò fi yẹ ká kí èmi ìyá odidi olórí láàfin tẹ̀sí nínú ìlú yìí ẹ sì rò pé ẹ lè mọ́ gbẹ́nu ìlú yìí. gbẹ̀wò yẹn náà ojú abẹ wọn làwọn ò lè ha wọn wá ṣe tí bí àgbẹ̀ kò obìnrin pé àárí kí la fẹ́ kí yín fún kálẹ̀ yín ẹ wá sòsù ká bẹ́ẹ̀ ru wèrè kí la ṣẹlẹ̀ jẹ́jẹ́ wa là ń. gbẹ̀mí yọ náà ẹni bá sùn lọ́gbàgbé ẹni bá kò í gbàgbé o sẹ́yìn ọ̀mà wa ni àwọn ọ̀rẹ́ àlàmú fẹ́ gbàyàwó lọ́wọ́ rẹ̀ torí pé kò lòó lọ ní bí bàbá ló bẹ bá lélẹ́dùà á sì lélẹ́dà tiẹ̀ tá à ń sìn. ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ gbé mi n ti ń ta wọ́n jù n ti ń rò wọ́n lọ yóò mọ dùn wọ́n ni ìdùn yìí ẹ̀yin náà rèé bẹ́ẹ̀ rí yín ká ẹ ló lọ èmi gan tí mo dá yín dúró ni wọ́n mọ̀ ń tọkàn tó àwọn èèyàn gidi tí wọ́n ń kí mi gan mélòó mo lè dá lóhùn ká tó wá wí ẹ̀yin dèdèrè tẹ́fẹ́ tí yàdá fìlà ju àti wèrè tó kọrun ánu tó ṣe bí wọ́n ń tà tó rí bí òbúkọ yìí. olórí ẹwà tó mi olórí ẹwà tó mi ẹwà tó mi mo pè ọ́ lónìí mo fẹ́ kó jẹ́ mi ní òun ẹwà tó mi mo pè ọ́ lónìí mo fẹ́ kó jẹ́ mi ní òun. torí pọ́jọ́ tá a bá pe eégún òun léegun jẹ ọjọ́ tá a bá porò òun lòrò gbọ̀nà ìlú òní tóbi títí kápá òrò ọmọ ká apá ayé ka ọ lónìí o ẹwà tó mi tó bá yẹ pọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fọṣẹ wẹ̀ ọ́ gbogbo ohun tí mo bá pè fẹ́lẹ́dà rẹ lónìí kọ́ bẹ́lẹ́dà rẹ ńlẹ̀ kọ́ ṣẹmọ́ ọ̀la tó bá jẹ́ pọ́jọ́ tí wọ́n bí ọ wọ́n fi kàìnkàìn wẹ̀ ọ́ gbogbo ohun tí mo bá pè sẹ́lẹ́dà rẹ lónìí kọ́ kàn ọ́ la gbọ̀ngbọ̀n tóra wuyáre kan kò ní wí tiẹ̀ kọ́mọ̀sẹ̀ ìwọ ọlọ́mọ tèmi ò ní rọ́nà lọ ìwọ wà rọ́nà lọ irọ́ lọ pa ọ̀tanra rẹ ni ẹwà tó mi tó bá jẹ́ pọ́ mi ló ń mu lọ́wọ́ bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ máa pa ọ lórí tó yẹ kó ń jẹ lọ ń jẹ lọ́wọ́ kó gbòdì lára rẹ gbogbo afẹ́fẹ́ tí ń fẹ́ lásìkò yìí báyìí bí ń ṣe ń fẹ́ kọ́ máa gbòdì lára rẹ ni kí gbogbo oríkèéríkèé ara rẹ máa gbàbọ̀dé ikú kọ́ máa gbàbọ̀dé àìsàn kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ torí tó tolúwo tó fẹ́ẹ̀ tẹjú gbọ̀nà ewé ayé wí dandan ní kẹgbọ̀rún gbà tọ́ra wuyáre kan ò ní wí tiẹ̀ kọ́mọ̀sẹ̀ èyí tí mo wí lónìí báyìí àṣẹ ti gùn késekése rẹ ti dá láàrin ayé o ẹwà tó mi igi rẹ ti dá láàrin ọgbà ó ti ro dídí ìmọ̀dẹ̀ kan ó di dandan kí gbàdán gba kú ẹ̀ kú afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́mọ kan ju oko la èyí tí mo wí lónìí àrò ti rọ̀ mọ́ àṣẹ ti gùn. àìrájẹkù orò kó rí bẹ́ẹ̀ kọ́sẹ́ bẹ́ẹ̀. béèrè ọ̀nà kan kì í ṣìnà ohun tí máa ń bẹ lọ́kàn ẹ̀ tó fẹ́ bí mi béèrè mo sì dá ọ lọ. kábíyèsí ẹ dákun ní ìlú wa yìí ṣé àgbàna fi ń yanba ni àbí Ifá ni máa ń tọ́ka. olórí Adéjọkẹ́ Ifá ni wọ́n fi ń yanba nílẹ̀ Yorùbá bí ìyẹn bá fẹ́ fọjọ́ orí ṣe àbùkù ló ń tọ́ wọn kàn ó. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ifá ni wọ́n fi ń yanba. bẹ́ẹ̀ni. kábíyèsí dájúdájú wọn ò lè fọmọ àlè jọba ìlú yìí nù. èèwọ̀ òdòdì èèwọ̀ èèyàn ò lè fọmọ àlè jọba
bí ìyẹn bá fọmọ àlè ìjọba ìlú ọ̀hún ó dàrú ni. ẹ dákun wọlá kí ló dé tó fi ń béèrè irú béèrè báyìí lọ́wọ́ mi. kábíyèsí kò sí nǹkan kan mo kàn fẹ́ mọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ ìlú wa yìí àbí bí mo ṣe jẹ́ olórí ṣé kò yẹ kí n mọ̀ ni. ìyá mi ohun tí kábíyèsí sọnù o ẹ mọ̀ yín pé olórí àgbà ló bí Adétúnjí Adétúnjí kedere òun lójúlówó ọmọ láàrin èmi àti yín a mọ̀ yín pé Adéníyì ọmọ àlè ni o ìyá mi láàrin èmi àti yín a sì mọ̀ pé Adéníyì ọmọ àlè ni ìyá mi ẹ̀rù ń bà mí ẹ̀rù ń bà mí. ó fọkànra rẹ balẹ̀ jàre àbọ̀rọ̀ mi ò yí ọ lóòótọ́ ó yẹ kéèyàn bẹ̀rù àmọ́ èmi mú dán ọ lójú pé kó o fọkànra rẹ balẹ̀ kò ní í séwu. ìyá mi. ìgbẹ́ tó ń sọ yé mi ṣé bí ńgbà tí wọ́n bá gbé Ifá janlẹ̀ ni wọ́n mọ̀ pé ọmọ ọkọ ọmọ àlè àbí tí ń bọ̀ lẹ́rù kọ́ ọ̀hún ìní wá ní kó o fọkànra rẹ balẹ̀ dákun ṣé bí nígbà tó ọmọ ọba bá pé méjì ṣé bò ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ dífá pé ta ni ká múnú àwọn méjèèjì o lágbájá lọ́mọ ọkọ o tàbẹ̀dò lọ́mọ àlè o nígbà tó ọmọ ọba àbá pé méjì nǹkan tọ́jẹ́ kan ṣoṣo bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ìyún nǹkan. ṣùgbọ́n ìyá mi ṣé mo pé gbogbo wàhálà yẹn lẹ dá sí mi lọ́rùn o torí mo dabo ẹ̀ níjọ́sí o kẹtó ni mo gbóyún àlàmú fún kábíyèsí ìyá mi mo pariwo tó. pariwo ọmọbìnrin yí ariwo rẹ pọ̀ ògiri létí. ìyá mi sóhun mi ròkè ni. gan ìmọ̀. ọmọ pé lóhùn agogo ni ọ ni bó èmi lèmi sọ fún ọ pé kó fọkànra rẹ balẹ̀ bọ́ ọ bá wá dáàfin tó ń ṣe mẹ̀mẹ̀mẹ̀ tó ń fi lọ rèé fura arọ́ kan sí ọ ó kù sí ọ lọ́wọ́ o ṣé bí èmi ni mo mà ti wáyé olùnàgùn èmi náà ni wọ́n mà ti lo ẹ̀ ṣé bí èmi ni mo mọ bá a ṣe gbọ́ ọmọ ọba fọ́sùn èmi ọ̀hún náà ni wọ́n mọ bọ́ máa lè ó ṣe dán ọmọ ọkọ ọmọ mi. ìyá mi ìyá mi. wọ́n kí ni lẹ́yìn wá tún fẹ̀gùn sọ́wọ́ wọ́n tún polè wọ́n tún polóko wá mú o. ọ̀pàpà paradà gbégún bá wọnú aṣọ àpòǹdà ọ̀pàpà paradà ìmúmúná tó bá ní kí wọ́n rí o ni wọ́n rí o èyí tó bá ní wọ́n mọ̀ rí wọn nìkan ìrì bí dàdàǹbìrì bá fara lugi ṣe ni wọ́n fẹ́ kù. paradà. ayé anamọ́náyé aṣàgbàlagbà àṣìbálà àṣìbolo. ọ̀rọ̀ rẹ o ṣé mo gbọ́ yìí dúnúdúnú àbí etí mi ń tàn mí jẹ ni ní sùúrù. abẹ́ ń ta mí wọ́n bí o abẹ́ ń ta mí. yọ kó gbó. ọ̀dẹ́mu ọ̀dẹ́mu. ọmọ bá yẹ kí lè fi ọ. olóògùn ni ọ rò pé wọ́n ni. yé abẹ́ mi sàmì. mo kú ọ. àṣé ìyá ló lè. akẹ́kẹ́ àṣé wọn ni. ìwọ lọmọ ọba ń jìn. ẹ dúró ná ìwọ ni lọ ń bẹ nínú ugò tó ń jẹ́ jíìnì. ọmọ ti kú lóko ìyá ò gbọ́ nílé. ẹ bá mọ ọba ni ló bá wọlé tọ̀ mí ló ní bòbò mi igi sì bá bọ mí di àmù àfi tó mú mi látẹ̀yìn ló bá rún mi. ó túbọ̀ sí pé ó ṣèkínní. ó dàn. ó dàn. olùlẹ̀.
ó ṣe kejì ó tún lulẹ̀ ẹ̀kẹta ń kọ́. sọ́bọ̀ láyọ̀. Afẹ́fẹ́ kí ló ṣe ọ́? Ọmọ ọba yìí. Ọmọ ọba wo? Olójì mi. Mo dákun. Ọmọ ọba ló ń bọ̀ ìlú kan. Ó pa mí. Èmi kọ́. Ìyá mi. Ẹ̀rọ abẹ́ mi rí. Mo dákun. Ojú mi rí bí ojú mi rí. Ẹ wo àfíyá. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa o. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa o. Ọmọ ọba. Etí ọmọ ọba Adétúnjí ṣe yìí kò ní mu jàgbé. Kábíyèsí àwọn ọmọ tí a ránṣẹ́ mo ní wọn ọ̀yọ́ wà jábọ̀. Kábíyèsí àwọn ọmọ òun gbà tá ìdókè odò níta ń wí kọ́ tókè sódò ni Adétúnjí kọ́ òun. Adétúnjí ọmọ ọba mọ̀ ní kí ló ṣe tí sáré báyìí kí ni sọmọdé. Kí ló dé. Níbo ló fẹ́ lọ? Kò ní lọ. Ibi tó bá wọ̀. Àfin náà wọ̀ ọ́yá kúnlẹ̀ àfin. Kábíyèsí o. Kí ni àwọn ọmọ ìyá ẹ̀ mọ̀ bí tẹ́ ẹ wà ní? Ṣé nǹkan ṣe yín ni? Kábíyèsí o. Ṣé a ṣe ṣe ẹnu bí ẹnu ọ̀tá àmọ̀lé tó ń bojú jẹ́ tó ń bínú? Kí ni sàwọn ọmọ ẹ gbọ́ ní ẹ̀yin ọmọ yìí. Ṣé ẹ gbàgbé pé ajá tó bá fi bínú wọlé ẹkùn á máa fẹ̀jẹ̀ wẹ̀? Ẹ lé ọmọ wo yàrá bá bẹ́ẹ̀. Kí ló ṣe fún yín? Kábíyèsí o ẹ̀yin lẹ ní ká má sùn epo ẹ sì ní ká má tọ̀ sáàlà ẹ tó ní a má fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ ṣùgbọ́n ọmọ bá ti fi kó dídẹrẹ́ nù dí ọ̀yẹ́bẹ. Kí ló ṣe. ẹ wo iná ó fi kálù tìrú pa ọmọ ọlọ́mọ ni ìwà ló ń jẹ ọmọ ọlọ́mọ ní jìkújì. ó ti tó jèrè ṣé owó ni yíhun ni àbí òun pò gèdè láàfin. Ó yá ń pè gèdè lé a lórí ni o. Bó irú ẹ̀ náwó lẹ́ ń sọ yìí ṣé ó kọ̀ rẹ̀ yìí ó ń fi kálù tìrú pọ̀n kí n túmẹ̀. bàbá olóyè kò pòwe o kò sì pò gèdè ṣèbó ko ni mo lọ ni mo dé bọ́mọ mi lé tó mo bá ti fipá bá lọ pọ̀ ẹ wo gbogbo ara rẹ bó ṣe bá láyé ọmọ mi jẹ́. lọmọ eléyìí náà. Èmi ni òrè padà. Àpẹẹrẹ rẹ̀ rẹ̀. Eléyìí tó lọ lé ọkọ àbí. Eléyìí ọ̀rọ̀kùnrin rí òní iná làkọ́kọ́. kọ̀rọ̀kùnrin rí ọ kọ̀rọ̀kùnrin rí òní dà kọ́kọ́ tó gbà tó yọ kábíyèsí. ẹ jọ lọ́rọ̀ pọ̀ tẹ́lẹ̀. Àjọ ní kankan. Ọ̀dà bá ń pe Adétúnjí wá. Bẹ́ẹ̀ni kàn pé wá ni ó pè á ni. Kí ló dé tó ń lérí láàfin. bọ́ọ̀bá kí lẹ́ ṣe fún. ọmọ láti mọ̀ ọ̀dà kárí. Ẹ̀rọ ọmọlá nù. gbọ́ èsì ìwà àtọmọ yìí. mi ò mọ̀ wọ́n rí àti pé gan-an mo ṣẹ̀ dìde lórí ibùsùn nísìn ni mò ń jáde bọ̀. Mo rí yín rí. ṣé a rí mi rí. má fi gbójú jẹ lẹ́kọ̀ọ́ sọ ọmọ wọn mo bí ọgbọ́n ló nǹkan mi mi lẹ́kọ̀ọ́. ì rí wọn rí bàbá àbó rí mi rí mi. Mo rí yín rí. mi ì fojú kàn wọ́n rí mi ì mọ̀ wọ́n rí mi ì fojú kàn wọ́n rí. ṣé bí wọ́n ṣe wáyé òrí wọn rí. mi ì rí wọn rí mi ì fojú mi wọ. Bàbá wọ́n rí mi rí. tí mo mú tí kò báyìí síkú. Ojú àlá la wà ní àbójú ayé. mo ṣe jí ọbọ. èyí tó fi yàtọ̀ ní pé ó ti wọlé kẹ. ìyàbọ̀ bá ti mẹ́nu ẹ̀ wọ́n pè wọ́n bẹ́ ọ lórí. ọmọ ṣe ké. síkú bẹ́ẹ̀ la mú. Amúlọ́rùn ọwọ́ ni àgbàmú ní Bàbá olóyè ẹjọ́ kò ọmọ ìmọ̀lẹ́ gbẹ̀yàn ṣubú pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ẹlẹ́nu wọn mọ̀ gbọ́ lọ́rọ̀ jẹjẹ ẹjẹ́ ká ní sùúrù. ẹ̀yin olóyè bí ọ̀rọ̀ yìí ṣe rí ó mú ìfìlà lọ́wọ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ káwọn ilé máa lọ. kọ́mọ lọ. àníyàn jẹ àwọn ètò ojú ọbẹ̀ ní dàbọ̀nù. àní ẹ máa lọ lé. Ìyá jẹ mí. mo rí wa apá ìrìn Ìyá jẹ mí. ẹ máa lọ lé. Báwa náà bí báwa náà bí mọ́. bọ́mọ ìyá ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ lódò eléyìí kan lè burú lè sọmọ rẹ. ká máa lọ lọ. kábíyèsí. kí sọmọ rẹ kábíyèsí pè á. Ìyá mi ẹ ṣé mo dúpẹ́. Ìyá mi ẹ ṣé mo mọ̀ lórí. àìdúpẹ́ ara ẹni. Àṣì lóòótọ́ lòwe àwọn àgbà. bóun wọ́n ṣe yí. Wọ́n ní yeye ọmọ ní gbọmọ. irùkẹ̀rẹ̀ ní gbọ́mọ ọ̀run mi. Ìyá mi mo dúpẹ́ mo mọ̀ lórí. Ẹ wo ẹ gbà mí bí ìgbà tí ń gbọ́ pẹ̀ ni ẹ wò ìyá mi. máa ṣe tí ẹ jàre àìdúpẹ́ ara ẹni dákun nígbà tí n bá ṣe fún ọ̀tá ló yẹ kí n ṣe fún nígbà tí mo bá ṣe nǹkan fúnra mi tó ń dúpẹ́ lọ́wọ́ mi. Ìyá mi ó jọ mí lójú. ojúṣe mi mò ń ṣe mọ́jọ́jọ́ lójú bó o ní báyìí ṣe gbogbo ètò sáà ti ń tò. tọmọ yín ti ń bẹ ń pèdè láti jẹrin. ọ̀tún ká tó rí ọ̀tún la síjọ́ mẹ́rin báyìí. wọ́n dọmọ yín ládé. orí mi o wọ́n mọ̀ gbanú ìlú yìí o. èmi ò ní gbé àyín mọ́ o. irọ́ ni o. yìí kò wá sáàfin ni àjọ mọ́ gbé láàfin ni. sórí ẹ ní gbé àyìn mọ́. kí ni mo tún fẹ́ mọ mú ní nígbà ọmọ mi bá ti wà lórí ipa àpèrè tó ti dọba èmi ọkọ̀ wá sáàfin ni Olódùmarè ń gbọ́. ìyá mi kò sẹ́ni tí ń bá yín mi dùn mí
kò tiẹ̀ sẹ́ni tó lè bá yín du ààfin ẹ̀yin lẹ́ láàfin. sórí bí n bá wá jí làárọ̀ yín mú pákó lọ́wọ́ ọ̀tún báyìí yín wà bomi lọ́wọ́ àlàáfíà yín wà léfò síta báyìí yín wà dúró téńté bàbá wa rẹ ni ó kọjá tí ò kí mi bó ṣe yẹ kó kí mi yín wà ní wọ́n dàdọ̀ balẹ̀ bàbá jóbìnrin ni wọ́n ní ó kúnlẹ̀ ṣé kò mọ̀ pé ìyá àyọ̀ ọba ló dúró ni. bóyá kò yé pé ìyá tó bí ìyá ọba ìwà ni wọ́n máa fin bí gbọ́n fin lé rẹ̀ lẹ̀. ìyá mi kẹ́nẹ̀ bàbá wa rẹ ni wọ́n fẹ́ ṣe mọ̀nàmọ́ná nú àwọn olóyè ìjẹ́ wọ́n mọ̀ pé ìjẹ́ kan mọ̀ pé ìyá ọba ni mí ìyá àyọ̀ ọba ìyá mi ó ní ìyá ń gbẹ́jọ́. ìyá mi abẹ́ ẹnìkan ti sinú túbú. ọkàn orí mi o. ìyá mi o. ẹ wo ọba yín rè o ọba tí ó gbójú àpèrè yín rè. Adétúnjí ni gbogbo ẹ̀yin ìlú wòye ẹ dábọ̀ ẹ má rí mi lẹ́nu ibi ájú ọmọ ni mo ṣe. ẹ káre ẹ jẹ́ àfẹsọ̀ ṣe kó bá lè rí bó ṣe yẹ kó rí nítorí pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jẹ́ ó gàgbọ́n ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó kó bá lè rí bó ṣe yẹ kó rí fún wa ìlú yìí kó bá lè tùbà kó bá lè tùṣẹ́ fún wa. ẹ̀yin aráàlú ayédòbí ṣàṣofesopa ọ̀kánjú àdàgbà ó di kòkòrò obì kòkòrò náà ni ó bomi láwòjẹ àyípadà rèé o iṣẹ́ èèyàn òbí ṣẹlẹ̀ lójú èèyàn. kábíyèsí àná ìlú yiri yín wò wọ́n lẹ́ẹ̀tọ́ sọ́ba ẹ fún aláyè lórí àga ìlú abẹ́ àfọbàjẹ́ ọ̀ya ẹ mú ọba ọ̀hún wọ̀ pé bí ǹlẹ́ o kábíyèsí àbòsí ibo lójọ́ mẹ́ẹ̀ẹ́dógún oríire ọ̀rọ̀ mọ́ ìyẹ́ ẹ ti kó bá ọ ohun tí ọkàn ọ lọ ń jà sí